ara mẹ́rìírí mo rí orí olódò láti ẹ̀wẹ̀wẹ̀ ọmọbìnrin èèyàn mi ẹ̀ka àbọ̀jàre sórí ètò yín ètò wa ètò ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tá a ti ń bá gbà jẹun lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tó ṣe resign nínú àwọn tí ń advice ààrẹ Tinubu political adviser wọ́n ní ó ti fìwé ilẹ̀ o làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í mú bú o wọ́n lò náà tiẹ̀ sọ̀rọ̀ níbi tó ti ń dọ́gbọ́n dúnkòkò lájà wípé bá ààrẹ Tinubu bá lè lọ tí wọ́n bá lè lọ ríìgì election ní 2027 mọ́ ní 2027 tí ó ti dé wọ́n ní Nàìjíríà lè mọ́ ṣẹlẹ̀ mọ́ wọ́n ló lè mọ́ sí Nàìjíríà mọ́ mo ní Haúsá ló mọ̀ sọ ẹ̀yin wo lẹ́gbẹ́ Haúsá á sí ohun rẹ̀ òkè ṣùgbọ́n ká tó sí ohun rẹ̀ òkè ara ń táwọn èèyàn ń sọ wọ́n ní ẹ fi ilẹ̀ gàre wọ́n lòun ó wà lára àwọn tó ti èmi ló kàn sí àwọn ọmọ Nàìjíríà lọ́rùn wípé ṣé mọ́ jọ ṣe manifesto ni ṣé mọ́ jọ campaign ni ó wá di pé wọn gbọ́ ìmọ̀ràn rẹ̀ mọ́ ní ìsìn ó give advice ààrẹ Tinubu ò gbọ́ bóyá ara àwọn tí wọ́n fún ààrẹ Tinubu advice pé ẹ̀rẹ̀ ìsan ransom fáwọn agbésùnmọ̀mí rẹ̀ tá ààrẹ Tinubu ò dá ló fúnra rẹ̀ ló fi ọwọ́ ara rẹ̀ kọ̀wé ilẹ̀ o ṣùgbọ́n a sì ohun rẹ̀ lẹ̀ fún ìyá wa ẹ̀yin bàbá wa tẹ́ ẹ bá gbọ́ Haúsá dáadáa afẹ́kẹ́ bá rí confam ẹ̀ ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Haúsá tá a fẹ́ gbọ́ yìí torí wọ́n ní tó sọnù ẹjọ́ ẹ bá wa rí confam ẹ bí ó bá rí bẹ́ẹ̀ kò ní í dá o ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni o wọ́n ti ẹ̀wà tún ń kọrin pé káàrẹ̀ Tinubu kán máa ṣe third term nìṣó ti wọn àwọn kan ní fourth term àwọn kan ní fifth time wọ́n wà sarcastica ni wọ́n ń bu wọn náà ni. wani babban juye ko wani sauyi na inda arewa a kiblar da arewa za ta ko sauran Najeriya su biyo mu ba mu tafi mu kaɗai mu dai mun san cewa ba mai zama shugaban ƙasa a Najeriya ba da arewa kuma mun san da irin raini da irin abin da ake mana sai an koma ana da na sani in dai ba mummunan zaɓe za a ce za a yi ba a ce arewan mu shi ne kawai za a ce a yi mummunan zaɓe kuma a 2027 wallahi su yi hankali yana iya kawo ƙarshen nan ba talakan arewa da wannan ƙungiyoyin da kake magana da tawan arewa da masu kishin arewa akwai lokacin da za mu zo mu haɗu mu cika ya isa kuma an kusa zaluncin nan ya isa mu banzantar da mu a watsi da mu a waye arewa ya isa wallahi mun san ko mun suwaye mun sani shi yasa ni kullun yanda yake magana yakan ban sha'awa saboda yakan faɗa abu daidai yanda yake to wanda baya son abin da kake faɗi in ka faɗa sai ya ce gaba kake da shi ko kuma kana mishi munakisa ni dai na sani ka ce ko hasashe nake yi yanda abubuwa ke tafiya a arewa to lokaci ya kawo ko da dan arewa zai buɗe shi da lokaci ya ta inda abin zai fito ko mutum ɗaya ne ko ƙungiya yayi ne ko ta siyasa ne ni dai na san talakan arewa idan da yayi kurakurai na jefa ma mutane kura a kodin dan arewa ne ko dan wasu yan kalilan yan arewa sun ce dole sai an kawo dan kudu an yi wannan ta kare in shugabanci muke nema sai wanda zai mana maganin matsalolin in ma daga sama ya faɗo ya amma ka da yaudarar mu da ake yi a dan arewa dan kudu musulmi kirista ku yi wannan Allah ya kare jiki magayi ba ya taɓa faɗan wannan shi a lokacin bai san ashe za mu dawo da tuna jiki magayin nan ba. ẹ wo lọ́rọ̀ kan àti kọ̀ǹfàmù ẹ̀ báyìí o bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọ̀la tún lọ rí kọ̀ǹfàmù ẹ̀ wọ́n ní tó sọ náà ni wípé tó bá máa fi di 2027 tán bá ṣe free and fair election wọ́n ní kí wọ́n rò pé Nàìjíríà ò break pé kó mọ̀ rò pé ọ̀dẹ̀ ni àwọn o àti wípé kò sí vóòtán lè dì ọ̀nà àwọn àdìtàmí ẹ̀ pé kán sì dúró di 6 months gbogbo ọ̀rọ̀ rẹ̀ kọ́ la lò ṣùgbọ́n ibi tó nítumọ̀ ń bẹ̀ tá a fẹ́ gbóhùn la lò ó ti gùn jù wọ́n ní lẹ́yìn 6 months àwọn ò sọ ẹ̀ tán fẹ́ dúró tí o kò jù bá náà lọ ẹ mọ̀ retí wọn o àárín wọn ò wọ̀ wọ́n yóò mọ̀ dàrú náà ni kò ní í tò ní báyìí ẹjẹ́ pọ̀ lọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n iye kan rẹ̀ náà là ń lọ àwọn ọmọ àlùmájìrì tán dà sí gbòòrò wọ́n ti wá kó nílẹ̀ Haúsá wọ́n wá ń da Èkó láàmú àti agbègbè rẹ̀ Mágbòrò náà ni wọ́n ti mú ẹ̀rí ọbẹ̀ rẹ̀ nù lẹ́lẹ̀ Mágbòrò náà ti mú ṣe bí obìnrin ó wá wọ kíní tán máa wọ̀ sórí ìjáàbù ló ṣe bí obìnrin ó di aṣọ sọ sí àyà ó ṣe bí ọyàn ó wá mọ̀bẹ sábẹ́ ta ló fẹ́ lọ fọ̀bẹ ṣe ń sùtà kí ló fẹ́ fọ̀bẹ ṣe lára àwọn tán máa ń rìn gbèrè Haúsá ni o ní Mágbòrò létí Èkó ń bẹ̀rùn ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu àwọn tó mú. Mágbòrò láti rí ní Mákọ́dí ló ti ṣẹlẹ̀ o àmọ́ nǹkan tó wá ṣe ó mọ̀ bẹ́ẹ̀ dání ó dress like woman we saw him this. ara tá à ń sọ rèé a ní ẹyẹ ṣe fídíò mọ́
wọ́n ní ẹ defend ara yín ọ̀bẹ tó mú dání nìyẹn o ọ̀bẹ tó fẹ́ fi ṣe àwọn èèyàn sùtá nìyẹn o abẹ́ aṣọ ló fi sí o. Oh yeah, wear your hijab, wear it the way you dress. Wear your hijab. We should be very careful, oh. We should be careful, oh. Everybody should be careful in their area. If you see anybody with hijab, make sure you check them. They are not a woman or they are man. Awusa, oh. It's Awusa man. Look at. Oh yeah, wear your hijab. Me, my same. Offer me money on my same. Keep quiet. Oh yeah. What will be your name? Abdullahi. Where you come from? Which side? Which church? What did they do there? What did they do there? What did they do for that church? Which church? What? No, which church? Which church? No. What did they do there? Your work there. Huh? Why you put this one? Huh? You na woman? You no be woman. Why you put woman? Ó múra bí obìnrin ó lo hijab. Ó lo hijab ó mọ̀ bẹ́ẹ̀ ó múra bí obìnrin ó wọ skirt ó lo bra ó wá lo hijab. Can people give me rope? Ó dẹ̀ wọ ó mọ̀ bẹ́ẹ̀ dání. Someone go and get me arrange rope for me. No, Arrange rope for me. Ó fẹ́ wá pààyàn kan sílé ni Ọlọ́run kan tó àṣírí ẹ̀. ẹjọ́ yín ti pọ̀ jù ara ń tà sọ fún yín náà rèé ẹjọ́ lẹ̀ ń rò ń bẹ́ẹ̀ kẹ́ gbé kúrò lójú kámẹ́rà àfi kẹ́ àti ẹ̀dùpẹ́ ẹ̀ sóòjú ara yín ojú ẹ̀ nìkan lẹ sóò wọ́n bá wà á gbà lọ́wọ́ yín nìsín àwọn tó mọ̀ ó tún wà á gbà lọ́wọ́ yín ẹ mọ̀ mọ̀ dárúkọ àdúgbò ẹ mọ̀ dárúkọ àdúgbò sínú kámẹ́rà kò sẹ́ni tó ràn yín ládùúgbò dá ẹ mọ̀ dárúkọ ibi tẹ́ tó ráwọn ará bíi ìburú tó bá gbúrò rẹ̀ mọ́ ní ìsìn wá wá yaró lọ́dọ̀ yín ni ẹ tí mo ṣe láàbí tó wá ṣe ó múra bí obìnrin ó wọ̀ ìjáàbù náà náà máa fi ṣe káàkiri ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ti bóyá àwọn tí mo wà lábẹ́ kínní kan bóyá àwọn èso obìnrin ẹ hand over rẹ̀ láwọn ọdẹ lọ́wọ́ kò ní ìdí kínní kò jù bá náà lọ kẹ́ defend ara yín kò bá ti ṣeṣẹ́ láàbí yẹn ìsọkùnrin ìsọbìnrin ìsọmọ kékeré ló pàdé lẹ́sẹ̀ ògbèjì báyìí tí yẹn kàn súnmọ́ àbí nǹkan kan báyìí yóò dùnbú ẹ̀ ni láwọn wèrè yóò dùnbú ẹ̀ mọ́sọ̀ ojú ara rẹ̀ ọ̀gbẹ́ni ṣé OPC ní ọ́ àbí vigilante ẹ mọ́sọ̀ ojú ara yín mọ́ ẹ̀rí ń tó wọ̀ àṣírí tó yẹ kán tiẹ̀ ti kọ́kọ́ ná ti romi kán ná ti romi sí lára kán ná ti next year ọdún tí ń bọ̀ kán nà sí lára. ẹgbẹ́ kò mẹ́ ẹgbẹ́ adọ́dọ̀ sẹ́nitọ́ Uduaghan sẹ́nitọ́ Natasha wọ́n kì í mẹ́sàn-án mẹ́wàá òun náà ṣe Easter fáwọn tiẹ̀ bó ṣe ṣe ọdún Ramadan tán Easter tún tẹ̀lé ó tún ṣe fún àwọn tiẹ̀ ohun tí Natasha kó jọ lọ́fẹ̀ẹ́ ní o kì í ṣe pé bóyá wọ́n dín owó rẹ̀ wọ́n fẹ́ ta o kì í ṣe pé bóyá wọ́n já owó rẹ̀ wálẹ̀ o ọ̀fẹ́ ló fò ló fẹ́ pín àpò ráìsì fún àwọn tiẹ̀ tán náà sì ń dúpẹ́. ẹ wá bá ń pé gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ yín wá tí pásítọ̀ Bakare sọ̀rọ̀ sí lónìí yóò dáa fún pásítọ̀ Bakare ilé ìtẹ́ ṣe yìí yóò dáa fún yín mélòó nù wọn ló ṣe rú eléyìí ilé ìta àmúwá fún yín lánàá gan ìkan lára àwọn honourable tó ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ nísàlẹ̀ Èkó wọ́n dín owó fáwọn èèyàn ní eléyìí ò dín owó ó fún wọn lọ́fẹ̀ẹ́ lófò ní báàgì ráìsì ẹ̀wà wà ń bẹ òróró wà ń bẹ rẹpẹtẹ kì í ṣe pé wọ́n ṣe ọjà àbàṣà tán ti dín owó kò dín owó rárá ọ̀fẹ́ ló bá dé ẹ bá ń pa àwọn sẹ́nẹ́tọ̀ yín gbogbo ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn tẹ̀ ń yan àwọn sẹ́nẹ́tọ̀ tán ní constituency yín lẹ ti rán wọn o wọn represent yín dáadáa o àìmọye wọn ló yẹ kẹ́ ẹ̀ rìkọ́ọ̀lù o wọ́n wá fẹ́ rìkọ́ọ̀lù èèyàn tó ń ṣe dáadáa báyìí ẹ tún ń gbẹnu sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lè mọ tẹ́ ẹ̀ bá mọ tẹ́ ẹ̀ sọ ó yẹ kẹ́ ẹ gbẹnu yín dákẹ́ ni gbogbo àwọn tó náà fẹ́ rìkọ́ọ̀lù ẹ̀ ní ìsìn àwọn sínétọ̀ wọn constituency wọn sàn ṣerú nǹkan báyìí fún wọn kì í sáà ṣe Natasha nìkan ló wá láti Kogi Karim sáà wá láti ibẹ̀ gbogbo àwọn èèyàn yàyà tó wà ń bẹ̀ kí n yàyà ṣe fún yín fún ọdún Easter yóò dáa fún Natasha yóò sì kóríyọ yóò kógojá lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀ yóò mórí bọ́. All of you to ensure that however small it is, it gets to the people that actually needs it. Definitely, most of us here, we don't need the rice.
but we know those that needs it. That is the essence of leadership. Let everybody demonstrate leadership in their various local government. Don't do anything. This is got to don't blow me for eye. I don't do anything. Don't blow me for eye. I don't do anything. Don't blow me for eye. I don't do anything. Don't blow me for eye. This man don't even correct him. Nothing they wrong. I don't do anything. Don't blow me for eye. I didn't do anything. láàrin onímọ́tò àti ọlọ́pàá àwọn ọmọ ló bá ó pàpà fọ ojú kan bọ̀bọ̀ náà ní Anthony náà ló ti ṣẹlẹ̀ o ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé tẹkinọ́lọ́jì ó mú àwọn kò fẹ́ kí wọ́n kámẹ́rà ojú òun kò fẹ́ kán kámẹ́rà ojú òun ṣùgbọ́n wọ́n ní àwọn ọ̀gá rẹ̀ ti gbọ́ sí wọ́n sì ti rí fídíò ìwò. Lamborghini àgbákò Lamborghini 2018 bàbá Lamborghini latest model níbà. Tí ń gbọ́ fa àwọn ará Ìlọrin nù ṣé Lamborghini nù oríṣiríṣi ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ ọjà afẹ́lẹ́ ìsáré kẹ́kọ̀ọ́ arákùnrin tẹ̀ ń wò yìí àti mọ̀mọ́ rẹ̀ lẹ́rìí pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ kan òun náà ń kí káàbọ̀ yìí ìyẹn ẹni tó wọ black and tí ìyá dìmọ̀ lẹ́yìn òun náà ń kí káàbọ̀ wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ sí o tí ìyàwó rẹ̀ tó ti wà ní Amẹ́ríkà fún ọdún 8 tó ti gba ìwé tó sì yẹ kó wá fáìlì fún ọkọ rẹ̀ ń gbọ́ bùkátà rẹ̀ kò sí já o ṣùgbọ́n ó dìídì blọ́ọ̀kì ẹ̀ lẹ́mbàsì ní high commission ó blọ́ọ̀kì ẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti bẹ̀rẹ̀ process o ṣùgbọ́n orí ẹ̀ kan yìí náà ni ó sì blọ́ọ̀kì ẹ̀ ó tún wá lo ọdún 10 míì kí ìyá rẹ̀ kọ́lọ́n tó wá lo ìyá rẹ̀ fún. mo kàn rí ní mo rí pé yóò ṣe kẹ́kọ̀ọ́ ká fi kẹ́kọ̀ọ́ torí orúkọ wà ń bẹ̀ wọ́n fi orúkọ wọn sí orúkọ family wà ń bẹ̀ wọ́n sì ní true life story ni. Destiny can only be delayed, can never be denied. Destiny can only be delayed, cannot be denied. Yes, sir. American boy. Americana. Americana. Yes, sir. Yes, sir. Yes, sir. Thank God. That thanks to God. Rí mi báyìí báyà kan wọ́n sọ pé school na scam nínú báǹkì ni mo wà yìí o mo ti fíìlì fọ́ọ̀mù yìí ní 5 times ó ti reject ẹ̀ fún mi wọ́n ní pé ibìkan wà tó kọ sí mo dẹ̀ kọ doggy style ẹ wo ẹlẹ́ẹ̀karùn-ún fọ́ọ̀mù tó máa fún mi wọ́n lè ti lé mi jáde ní first bank yìí sì wọ́n ní máa lọ ẹ gbọ́ kí ni mo fẹ́ kọ síbi ẹ wo ibi tán kọ sí ẹjọ́ ẹ̀dá mi mo ní the urgent answer mo kọ ẹ wo wọ́n kọ sex èmi dẹ̀ kọ doggy style ṣe woman yóò dẹ̀ mo dẹ̀ tó ń bẹ̀ pé kí lẹ mí wọ́n dẹ̀ ń lejúmọ́ mi ní báńkì first bank mo wáyé o ẹ wo ẹjọ́ ṣé mi get ẹ̀ ní sẹ́ẹ̀bí I'm a woman now. mi ò lè rẹ́rìn o ibi tó ti máa ń béèrè lórí fọ́ọ̀mù pé sọ́kùnrin ni ọ́ àbòbìnrin wọ́n fẹ́ mọ èyí tó jẹ́ ń bẹ̀ ló lè ń kọ̀kọ́ kúkọ ọbẹ̀ ń ṣekúṣe ń kọ style wọn àtọkọ rẹ̀ bẹ́ẹ̀. ẹjọ́ tó lọ wọ́n dẹ̀ wọ́n àyẹ̀dẹ̀ ń kí fún mi ṣe pé kí máa lọ kí náà mi jàre moot. And I found a group of people, and people are being programmed on social media to hate their country, which is self-hatred. I was in America. I sat down with some Nigerians, and they started. I told them, I said, listen, before you continue, Nigeria, a person will graduate as a medical doctor and spend 500,000 throughout to become a doctor. Throughout. I said in America, and they're working in Johns Hopkins. Go and ask them how much. You graduate from Johns Hopkins, you graduate from Harvard as a doctor, and you spend $2,000. Are you okay? Do you know how much money you spend? Now, Nigerians are ungrateful. They will go through everything, education. How much do they spend there? Go there. I said, look, you see a Nigerian, if they tell him in Nigeria to do 2 jobs, he will cost your life out. He will come to America, wake up in the morning, do first job, do second job, do Uber, and do everything he's doing. I said, if they put the fraction of this energy they put here in their country, they will have blown. ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ṣé ẹ gbọ́n tí pásítọ̀ ń sọ ó kọ́kọ́ correct létí apá kan ṣùgbọ́n nígbà tó dé etí kejì mo rí pé ó wrong mo rí pé sọkúsọ ní sọ lẹ́nu. ṣé effort tí àwọn ọmọ Nàìjíríà tá ń fi sí iṣẹ́ ńlẹ̀ ṣé ó ń yíìdì tẹ́ ẹ bá ń gbọ́ pé èèyàn ń ṣiṣẹ́ bí erin ó ń jìjẹ́ ìlérí ó ti gbàgbé pé kò sí ná à ń san owó ná bí owó ná tá à ń san bí ó tó la àwọn èèyàn Nàìjíríà ṣùgbọ́n àwọn nǹkan tó motivate wa nìyẹn ẹni tó sì lọ sí Harvard tàbí tó lọ University Hopkins àbí gbogbo tó bá pè tó san owó ribiribi tí ò san 500,000 tó fi jáde ṣé tán bá jọ gbé certificate wọn dé ibi tán ti ń wáṣẹ́ ṣé wọ́n gbà ti Nàìjíríà
abẹ́ wo àbòsí hypocrisy lélẹ́yìí wọ́n sì fi ń preach fáwọn ọmọ ìjọ wọn ni o ó fi ń preach fáwọn ọmọ ìjọ rẹ̀ ni o pé báwọn ọmọ Nàìjíríà tán bá láwọn ò ṣe iṣẹ́ dọ́bù àwọn ò ṣe pé tó bá dá Amẹ́ríkà yóò tún ṣe Uber yóò tún ṣe dọ́bù ńgbà tó mọ iye tó ń rí tó sì mọ Nàìjíríà tó ti bàjẹ́ pé owó tó ń make yẹn tó bá dé ilé ó ní iye tí ó provide tán bá ṣe àwọn èèyàn dáadáa Nàìjíríà tí iná wà títí ti dá tí ìṣepọ̀ ń lọ bí iṣẹ́ alẹ́ lómi máa jáde ńlé láago 3 àárọ̀ ìdájí àwọn báńkà ẹ bá mú báńkà kan wá fún yín tó ń láàgùn tó ní 16 years tóun ti wà ní báńkì tí ò lè tọ́ka sí nǹkan kan sí èèyàn wá lè wà ní 16 years káwọn àwọn ará abúlé rẹ̀ mọ́ tẹ̀lé o yóò kó lè mọ́ ní nǹkan kan nílùú èbò afẹ́ tí orí ẹ̀ ò bá tẹ̀lé tí ò tẹ̀lé ẹsẹ̀ rẹ̀ débi tán jọ ń gbéra wọn lọ gbà mí ó jáde láago 3 àárọ̀ ó hold up ó lò 3 hours àbí 4 hours kó tó dé ibi tó ń lọ nínú traffic tó bá débẹ̀ yóò ti rẹ̀ ọ́ ò ní lè ṣiṣẹ́ iṣẹ́ ọ̀lẹ lẹ́ ń ṣe Nàìjíríà ṣiṣẹ́ nìyẹn ẹ má jẹ́ ó dìjà o nítorí gbogbo ohun tí ń sọ tí fi ń wéra wọn yìí kò ṣeé wéra wọn o quality of life lásán atẹ́gùn tá à ń fẹ́ símú lásán wá ni wọn ní fi wé Nàìjíríà wọn tún títì ṣe iṣẹ́ responsibility wo níjọba ń ṣe ẹ̀yin tẹ́ ẹ jó lórí ìjọ ṣọ́ọ̀ṣì náà responsibility wo lẹ́yìn ṣe fáwọn ọmọ ìjọ yẹn àfi múwá mọ́ gbà ẹ̀ wá mọ́ sọ̀rọ̀ àlùfàǹsà ẹ̀ lẹ́yìn sọ inspiration wọ́n mọ́ gbàgbé wípé ọ̀rọ̀ bíbélì yàtọ̀ sí inspiration talk àwọn yẹn náà sì rè ride on wọ́n máa sọ pastor ride on pastor bó làwọn èèyàn ṣe máa kọjá wọ́n máa gun gèrè kọjá ọgbọ́n báyìí wọ́n sì máa ń rí bọ́ wọn ìmọ̀ nínú ọ̀rọ̀ ẹnu wọn Ọ̀gbẹ́ni ti sọ̀rọ̀ gidi sẹ́yìn o táwọn èèyàn gbà tí ẹ̀wẹ́ wá wòsọkúsọ tí ń sọ nísìn. That's the way in. Why do I say what are these Nigerians doing? Because they tell their children education. You enter a Nigerian home, they are disciplined. The value system here is treasure. You now go there, you go and join people. Value system ráwo ló treasure ọmọ ìlú òyìnbó dájọ́ wọn Nàìjíríà lọ lọ́wọ́ tá a wà yìí àfọmọtán bá tó túnra rẹ̀ bí Nàìjíríà tẹ́lẹ̀ náà wọ́n sọ pé ọmọ ìlú èbó wọ́n sọ ọmọ Nàìjíríà pàápàá jùlọ ọmọbìnrin wọ́n ti báyé jẹ́ tẹ́lẹ̀ la máa ń mú àwọn ọmọ wa gan pé kàn wá sí bíi ọdún mélòó kan Nàìjíríà kórìí wọn lè pé orí wọn ti pé ju tàwọn Nàìjíríà lọ ní ìsìn. kódà ní báyìí ẹja sáré dé máfolúkú káàkàn wo díẹ̀ lára ọ̀rọ̀ tí pásítọ̀ àti ilé mọ́rọ̀ wọn wá ṣùgbọ́n ọ̀rọ̀ tán yọ sí ààrẹ Tinubu lára pé wọ́n ń ṣe ìjọba Nàìjíríà bí ẹni tó ń rọ̀ọ̀nù mọ́tò páàkì àwọn onímọ́tò páàkì náà rí ara ń tá ààrẹ Tinubu dálẹ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀ ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn ìfàǹfà tán bára wọn fà. ẹ̀ẹ́dẹ́bí kó wa lẹ́rú wọ́n gbowó lọ́jọ́ bí àdìgbò máa bolókù ẹ máa bẹ Muslim náà bójú àánú wa náà alọ́mọ ọmọ ànáyé rẹ̀ tó máa tọ́ ọlọ́wọ́ èèyàn ni àdẹ̀báyín jà now dáná àti gbẹgbẹgbẹ abẹ́rí chairman oníkòsáyé kòsáyé wọ́n wà ní pati alọ́pàá ní pati alọ́kí ó bẹ̀rẹ̀ ní kí wọ́n fẹ́ kẹjà o alọ́bàgẹ́dù náà kẹ́nu ní gàmájà bàbá ní bàbá tó wà mọ́ ọkọ̀ bàbá ní bàbá tẹ́mu gé tiẹ̀ sọ ìwọ́n mọ́ ọkọ̀ wọn dárúkọ bàbá mọ̀ sùn ó tẹ ẹ̀bẹ̀rù Ọlọ́run ó bẹ̀rù jẹ́ orí ó bẹ̀rù gẹ́yà pé ìwọ náà fẹ́ dàgbà nísẹ̀yìn gbogbo iṣẹ́ ẹ̀dẹ̀ mú dání ẹ̀ ń gbowó àwọn bàbá wa ló gbélẹ̀ fáwọn bàbá yín kọ́ńtà tenant náà bàbá yín jẹ́ fún wa àwa ní tètè ẹ̀yin náà ní ìdílé máa ń benefit wa a tún fún yín lẹ́nu bàbá yín jà ẹgbẹ́ lórí àlùbọ́ nínú àfọlùkù àwa lọ bá tẹ́gọ̀. Iyabo Ojo's husband that gave the kids is a finer man than Paul Ho. That means Yoruba people are finer than Igbo people. Making a no lie, Yoruba guys. Now your women fine, Igbo people. Yoruba guys are finer than you. See Iyabo Ojo's baby father or whatever you want to call him. He's finer. He stands gidigba. Polo is just. ẹ wo eré wọn ni bọ̀dá Isaac ń ṣe ṣùgbọ́n àwọn èèyàn wọn kà séré fún ọ o wọn ní wèrè lára àtàwọn pé o ara alẹ́ èèyàn ní ìmọ̀ lámúdí o wọn kàn ń ṣe ní tiwọn o lẹ́yìn ìgbà tí Priscilla tó ṣe wedding tán ẹ wo gbàgbó lọ́tún lọ́sì pé kí ló tún fẹ́ dálẹ̀ yìí irú eré wo ló ń ṣe àwọn Yíbò mọ̀ mèrè tó bá ti dọ̀rọ̀ Yorùbá àti Yíbò ẹjá kò ń bẹ́ o níbi lára àwọn tí wọ́n gbàlejò
olórin pàtàkì kan níbi wedding ọmọ Ìyábọ̀ ó náà yẹn Ìyábọ̀ Òjó ó náà ni arákùnrin yìí ó tó ti ń pín dọ́là fáwọn ọlọ́pàá láwọn èèyàn bá tún sọ fún wọn pé ṣé ẹ lọ́rọ̀ ọ̀gbọ́n ni ẹnujọ́ Chinese kan ló pín dọ́là fún ọmọ Tanzania lélẹ́yìí tí tó ń pín fún yín báyìí Chinese ló pín owó fún yín yẹn ò tiẹ̀ pọ̀ rárá. wọ́n wá ń béèrè pé ṣé bẹ́ẹ̀ ni ìyà ń jẹ àwọn ọlọ́pàá tó ní wọ́n níta ní òrì ẹsẹ̀ wèrè tí ò ní bù $100 Nàìjíríà ní ìsìn bíi 160 àbí 170 mọ́ ni orí ẹ̀rọ gan ti wọ 180 something lé ní o bíi kásá ní 160,000 ó mọ̀ kọjá owó oṣù òṣìṣẹ́ ó kọjá owó oṣù méjì o owó oṣù méjì ó tún lé séńjì àwọn náà rọra mú dání o ṣùgbọ́n a mọ̀ wò ó bóyá àwọn ọ̀gá ọlọ́pàá ó tún sọ̀rọ̀ sí léyìí. Show me emotion, tra la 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 la. Show me emotion, tra la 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 la. Show me emotion, tra la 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 la. She looks like a sugar in a plum. La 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 la. Show me emotion, la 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 la. Oh, show me emotion, la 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 la. Show me emotion. Tra la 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 la, she looks like a sugar in a plum. La la. Ṣé ẹ rántí orin yẹn? Ó kàn wá sórí mi ni mo ní. Lára àwọn orin tá a mọ̀ kọ́ nígbà náà rèé o. Show me emotion. Tra la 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 la. Show me emotion. Tra la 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 la. Show me emotion. Tra la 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 la. She looks like a sugar in a plum. La la. Ó dá orin lálàlá ibà. Lálàlálálá yín náà rèé o orin náà ni orin ayọ̀ náà nítorí ara kí keyboard náà ni la ó wà do re mi fa sol la ti do. Òsínbà tá à ní mọ̀ kọ́ra wa ní kí orin lórí ìkànnì ẹ káàbọ̀ apọ̀ ọdún àkúyè dùn ẹ̀mí wọ́n sì púpọ̀ ọdún kásá ti yọ̀ ká ti dúpẹ́ àwa máa ń fa yọ̀ pọ́ọ̀tì ẹ̀ nígbà tí òsọdún ta gan à ń ṣe kí ni àwa ń sọdún lọ everyday is ọdún lọ́dọ̀ wa mú kí gbogbo yín tẹ̀sọ̀tẹ̀sọ̀ mú kí yín tológun bó lójú ọjọ́ mo gbọ́ pọ́lídé wà Nàìjíríà rí ibi iṣẹ́ àbí ààyè wà lónìí dáadáa ara ààyè faragbára wa ara ààyè kọmọlùwọ́ nínú ìròyìn tòní ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ìròyìn tọmọdé bá mọwọ́ wẹ̀ yóò bá àgbà jẹun lónìí ọjọ́ Easter ọjọ́ àjíǹde gangan ọjọ́ 21 nínú oṣù kẹrin ọdún 2025 àwa tá a sọdún yẹn àṣẹ mi tọmọtọmọ tẹbítẹbí nínú àlàáfíà ara láṣẹ Ọlọ́run Èdùmàrè ń wò ní wáyé tí ẹni gbé mi náà tí o Yorùbá Nation bàbá fi ṣe next year lágbára Ọlọ́run Yorùbá Nation ó ti wáyé ẹ gbàgbọ́ ẹ fi gbàgbọ́ gbà yóò ti wáyé láṣẹ Ọlọ́run tọrọ Ọlọ́run ni mú wa rìnrìn àjò yóò sì mú wa já gbangba láìpẹ́ láì jìnnà ó dá o gbogbo eléyìí tẹ́ rí inú abala lérèfé ayọjúlójú fèrèsé ni o ayọjúlójú bákó ni agbébòrùn díẹ̀ eléyìí tá a mọ̀ mú táwọn rán mọ́nu ní ìsìn à ń lọ sínú àkórí ìròyìn níbi tá a ti mọ̀ júwe ibi tá a ń lọ nínú àkójọpọ̀ ìròyìn lónìí ibi tá a ń lọ òjìnà ṣùgbọ́n ibi tá a yà ló pọ̀ ìròyìn tòní ó skẹ́lẹ́ńgẹ́jọ gan ni o níròyìn tòní ẹ wo a lè pe ìròyìn tòní ní criticism wọ́n kàn criticize ààrẹ Tinubu lọ́tún lósì méjì ń kọ́kọ́ kíra mi náà èmi ní ibà mo fẹ́ ní criticism ibà rìn gínigíní tí kúmíyà tí kúyù rìn gínigíní tí kúmíyà tí kúyù rìn gínigíní wọ́n mọ̀ rìn gínigíní nínú abala àkórí ìròyìn ẹgbára alẹ̀ fún mi ò kẹ́yìn náà lè rí mi rìn gínigíní àbí gánigàní ni nínú abala yín abẹ́lẹ́yìn olólùfẹ́ wa abala comment section ẹ lè pè mí ní ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ bá gbọ́ nù ròyìn kí ni o reportedly and allegedly àwọn tẹnu àbùkù báyàn kankan èmi náà ní ibà ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dà àyà ibà ọ̀pá kọ́kọ́ pé kéyìn náà rí ibà ọkọ̀ àwọn sweet 16s èmi náà ní ibà confam ẹ̀ kó tó send gbogbo ròyìn tó bá máa send mọ́ send irọ́ mọ́ confam ẹ̀ tún rí confam ẹ̀ kó tó send ẹ̀ bó bá wá send ẹ̀ tán tó wá rí pé ó mọ̀ tún mẹ́ẹ̀ wá sí kí ni wá sáré lọ delete ẹ̀ pápápá nítorí orí òtítọ́ la gbọ́dọ̀ mọ̀ gbé ìròyìn wa lé information is power ibi tí ọ̀rọ̀ máa dé ẹsẹ̀ òní débẹ̀ o ibà lọ sàn lọ tààràtààrà nítorí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ ti pa tó bá fẹ́ parọ́ nù tó bá fẹ́ mọ̀ sàkámọ̀dé náà mọ̀ pẹlẹ́ngọ ṣùgbọ́n tó bá lọ straight
àwọn èèyàn ó ti mọ̀ pé olóòótọ́ lélẹ̀ bá ń bẹ̀ lọ́rọ̀ rẹ̀ bí ó bá wá rí bẹ́ẹ̀ ń gbà mí ó ṣe mistake ni wọ́n máa jẹ́rìí rẹ̀ níbi tí wọ̀gán ò sí ń bẹ̀ àwọn náà máa gbèjà rẹ̀. bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ pè mí ní ìbà kéde fún Yorùbá nation káfàtà ìgbàdùn wọn débẹ̀ náà ó yẹ pọ̀ àlè mọ́ dákọ̀ ogun ẹ̀tàn ká mọ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn tòní báyẹ̀ bá pín kó kálí kó kakò á sáré dé Róòmù lọ́dọ̀ wa ń bí náà ni ẹ bá kẹ́dùn o Pope ti jáde láyé wọ́n dúdúdú ó ti ẹ̀ gbìyànjú wọ́n sọ fún un náà pé kó má ṣe Easter kó má jáde lọ́jọ́ Easter Sunday ó jáde àwọn èèyàn wá ní ó ṣe wá jẹ́ ọjọ́ Easter Monday gan mọ́ lọ́jọ́ àjíǹde ló jẹ́ ìpè Olúwa wa ó ti parí iṣẹ́ ti ẹnu o á sọ díẹ̀ lórí ẹ̀ á mú díẹ̀ wá nínú ìròyìn yẹn bàbá kò ń bẹ́ẹ̀ ibi tá à ń lọ gangan tí mo fẹ́ ká fetí lékolé òun náà ni nínú abala tí mo fẹ́ gbé yín dé lọ́dọ̀ pásítọ̀ Túndé Bákàrè ẹ̀yin náà ti gbọ́ léèbò á wà tú sí wẹ́wẹ́ á túṣu désàlẹ̀ kòkò gbogbo ọ̀rọ̀ tán sọ tán mẹ́nubà ní Yorùbá àti ṣèròyìn tán lánàá kí n tó rí kí ìròyìn yẹn tó jáde mo ní sẹ́ẹ̀ mọ́mọ́dílé ìròyìn ni ìròyìn tó ní ìgbàǹkọ̀gbì ni o. Túndé Bákàrè ó sọ dẹ́ndé ọ̀rọ̀ sí Tinubu mo láwọn èèyàn ti ń dúró de àwọn tó jẹ́ tá a lè pè ṣé pásítọ̀ ààrẹ Tinubu là á pè wọ́n ni àbí àwọn associate wọn nítorí wọ́n jọ ṣèwọ́de nígbà kan ní láyé Jonathan wọ́n sì wọ́de lòdì sí Jonathan àti ẹ̀rí bàbá Adéwòye tán gbé placard lọ́wọ́ báyìí pé all lives matter nígbà náà tán pààyàn lábẹ́ ìṣèjọba Jonathan táàrẹ Tinubu jáde tán tẹ̀ sí Jonathan lójú àwọn èèyàn wá ń tẹ̀ sáwọn náà lójú ní ìsìn àwọn wá ń rì fá àwọn èèyàn tó ń tẹ̀ sí wọn lójú wọ́n ń rì fá àwọn sí ọ̀dọ̀ àwọn ọ̀gá ológun pé sáwọn làwọn fẹ́ lọ jà ní ṣùgbọ́n nígbà tẹ́yìn ń tẹ̀ sí Jonathan lójú ṣé Jonathan náà ni kó bọ́ta lásòrọ̀ kórè dojúkọ àwọn Boko Haram wọ́n sì ti ń bá wọn kàlé ní èjì lẹ́nu ìgbà kan dé tán bẹ̀rẹ̀ ìjọba yíyá àwọn èèyàn tó ti kú and bí ẹ́sípáàtì kan bọ̀ bó ti jẹ́ pé ọ̀rọ̀ yẹmọ ló fi parí ọ̀rọ̀ rẹ̀ ó bọ̀rọ̀ rẹ̀ jẹ́ ó ní káwọn èèyàn mọ́ self defence ara wọn ṣùgbọ́n à ń bọ̀ ń bẹ̀ tẹ́ ẹ bá gbọ́ iye àwọn èèyàn tó ti kú lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu yìí mo ní lọ́dún mélòó tí ò ti pọ̀dún méjì inú oṣù tá a fẹ́ wọ̀ ní ó pọ̀dún méjì ládùúrà àwọn èèyàn ti kú náà ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ wọ́n ká tí àwọn tó níjàmbá nínú bí iná ṣe ń jó tí mọ́tò níjàmbá tí ilé ń wó wọ́n káwọn yẹn mọ́ o àwọn tí àwọn ajínigbé tán ń pa tán ń jí gbé àwọn tí àwọn báńdíìtì àwọn lákúráwá àti mahmuda ẹgbẹ́ tuntun tán lọ́sẹ̀ dálẹ̀ àtàwọn fúlàní darandaran tán ń pè ní ọ̀ǹtà sọnù gbogbo àwọn haúsá náà ló sì fẹ́ náà ara wọn tú àṣírí yẹn ṣùgbọ́n àkọ́kọ́ dọ́dọ̀ bàdà pásítọ̀ Délé Bákàrè wọ́n sọ yánmọ̀yánmọ̀ ọ̀rọ̀ sí Wike wọ́n pe Wike ní wakekeeping wọ́n ní ẹ̀ ń fi àlàyé wókùnù wọ́n ní lọ́dọ̀ tàwọn wọ́n lójú òkú náà fi ń wò àbẹ́ kí ni túmọ̀ wakekeeping ṣe ní àbá ń sẹ̀ràn tí ibi tí èèyàn ti kú náà ti ń ṣe wakekeeping mo ní ọ̀fọ̀ ṣiṣẹ́ Wike wọ́n sọ mo ní ṣé pásítọ̀ yóò ní rẹ́jọ́ lórí ọ̀rọ̀ wọn èmi sì mọ̀ wọ́n tẹ́lẹ̀ mo mọ̀ wọ́n dáadáa torí wọn kò sẹ́tàn lè gbéná ojú rẹ̀ wọn yìí kò lápẹ̀lẹ́ èèyàn kankan nítorí ẹ̀ àwọn èèyàn ti wá ń kí wọn mẹ́sàn-án mẹ́wàá wọ́n tún ń kí wọn wọ́n ń gẹ̀ wọ́n ní ṣùgbọ́n ti pẹ́jù kẹ́ tó sọ̀rọ̀ mo ní ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ mi ṣe líìdì wọn nù mo là ń retí ti àwọn pásítọ̀ yìí kù náà a fẹ́ kí pásítọ̀ Adébóyè náà sọ̀rọ̀ a fẹ́ kí bàbá ní ọ̀tà náà kàn náà gbóhùn sí máì kí gbogbo wọn jọ sọ̀rọ̀ pọ̀ torí bàbá Túndé Bákàrè nìkan ló sọ̀rọ̀ bàbá Kúkà tó jẹ́ tàwọn ti Catholic náà diocese náà sọ yánmọ̀yánmọ̀ ọ̀rọ̀ fún ààrẹ Tinubu ní ó ti ẹ̀dá gbogbo yín lẹ́yìn tanú bá sáwọn presidency ò tí ì sọ̀rọ̀ ní gbogbo àwọn agbẹnusọ ààrẹ ó dà pé wọ́n control wọn ní kí wọ́n ìsọ̀rọ̀ àwọn àmọ́ owó ń tán sọ. àní pásítọ̀ Túndé Bákàrè sọ̀rọ̀ débi pé wọ́n ní Tinubu ń ṣe ìṣèjọba bí ẹni wípé bíi mọ́tò park níṣẹ́ wa ń fi Tinubu wé MC Olúọmọ ni wọ́n ní wọ́n yàtọ̀ síra wọn agbèrò lẹ́mọ̀ ńdọ́gbọ́n pé ààrẹ yẹn wọ́n ní wọ́n ṣèjọba bí ìgbà tán ń ṣe ìjọba agbèrò náà ni mo ní àwọn tó mọ Tinubu tán náà ni ẹ sì ti gbèsè ààrẹ lẹ́yìn tẹ́lẹ̀ rí wọ́n ní ńgbà tó ṣe dáadáa wọ́n ní sùnmọ̀ bí ò bá ṣe dáadáa náà wọ́n ní bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn wọ́n láwọn ò ń ṣe kàríkà ṣọ́ọ̀pù àwọn ò sì lè bẹ̀rù èèyàn kankan bó bá ṣe dáadáa àwọn ò sọ fún yín ibi tó yí sí tí ó yí sí náà sọ sí
òótọ́ ọ̀rọ̀ làwọn ó sì sọ àmọ́ bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ rẹpẹtẹ àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá a bá kó ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí mo dárúkọ rẹ̀ pẹ̀lẹ́ Haúsá ló ti wá tí mo ní ara wọn pè ní security expert lórí ọ̀rọ̀ tí ọ̀gágun T.Y. Danjuma sọ lánàá wọ́n yẹn ti ẹ̀ tẹnu bà ọ̀gágun T.Y. Danjuma pé nígbà tán wà níjọba wọn àṣìṣe gbogbo eléyìí mo ní ṣé nígbà tán wà níjọba ṣé ayé bàjẹ́ tó yìí ni kò bàjẹ́ tó yìí ṣùgbọ́n náà wọ́n ní gbogbo wọn irú kan ọbẹ̀ kan ní gbogbo wọn ẹ sì mọ̀ pé wọ́n sọ lánàá wọ́n ní káwọn ọmọ Nàìjíríà dìfẹ́ǹdì ara wọn in fact wọ́n ní ẹ̀ ń bá lè mú bọ kó mú bọ ẹ̀ ń bá àbí nígbà tí èèyàn bá fẹ́ wá pa ọ́ tó gbé mọ́ dání ìwọ tó fẹ́ dìfẹ́ǹdì ara rẹ̀ kí ló fi dìfẹ́ǹdì ara rẹ̀ sọ́wọ́ nìkan ni ìtumọ̀ tán sọ náà ni wípé bí agbésùmọ̀mí báńdíìtì lákúráwá àwọn Fúlàní x-men tó jẹ́ bàtàn gbogbo wọn tán bá fẹ́ wá dojúkọ yín wọ́n ní tán bá kó wá láti fi dojúkọ yín ní kẹ́ ẹ fi dojúkọ wọn ìtumọ̀ self defence nìyẹn ẹ ń bá múgi láti wá fi dìfẹ́ǹdì láti wá fi pa ọ́ ẹ ń bá múgi dání láti wá fi pọ́ ìwọ náà ṣe kí ni yọ igi tiẹ̀ lé léṣo lára mọ́kàn yọ ìbọn torí ó wá dé kóòtù wọ́n sọ fún ọ wípé ṣé ìbọn ló yọ sí ọ ni ṣùgbọ́n lo èbò wọn lè sọ fún ọ pé kó ọmọ níbi tó ti fààyè lẹ̀ káwọn èèyàn mọ̀ lò bọ́n ọ bá ti ní rẹ́gísítà tó o ti láísẹ̀nsì ẹ̀ bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ wá àtàkì tí bàbá yẹn ń pè sínú ṣùgbọ́n àwọn ará bíi náà wọ́n wá tẹnu bọ̀rọ̀ ó sọ gbogbo history bí nǹkan ṣe bàjẹ́ báwọn èèyàn ṣe kú pàápàá jùlọ ńlẹ̀ Haúsá àti káàkiri Nàìjíríà ó ní ṣùgbọ́n wọn ò fọwọ́ sí káwọn èèyàn self defence ara mo wá ní ta wá ní o lérò pé ó lè gbọ́n ọmọ Nàìjíríà lẹ́yìn nígbà tó bá jáde ní ìsìn ó sọ adúrú ọ̀rọ̀ yìí ó sọ bí nǹkan ṣe bàjẹ́ tó o sì tún fẹ́nu ara rẹ̀ ó fi kúnlẹ̀ wípé o ò fọwọ́ sí self defence gbogbo ọ̀nà àbáyọ tó ń wá profile àmúbọ̀ wá fún yín amúkan náà wà fún yín lánàá ní tó mú ọtán fi fọwọ́ sí self defence èmi kàn rí pọ́ìntì kan ń bẹ̀ náà torí pọ́ìntì tó wà ń bẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá mọ tẹ́ bá lọ Libya ní ìṣàwọn èèyàn wa tó wà ní Libya wọ́n ní wọ́n ń gbébọn ṣeré ní Libya ní in fact mo ń yọ ọ gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbọn nǹkan olóró tán amúbámá nǹkan wá tán mú lánàá tó ti gbogbo ẹ̀ sínú inú bónẹ́ẹ̀tì mọ́tò táwọn ọwọ́ àwọn agbófinró bá a wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà olóró yẹn wọ́n ní bíi Libya nǹkan ló ti ń wá ẹ mọ̀ pé ogun jà wọ́n jagun Libya nígbà yẹn náà nígbà tí kí lorúkọ president wọn pupa yẹn bí ààfin ìyẹn tán ló gbìyànjú fún wọn Gaddafi mọ̀ọ́mọ̀ Gaddafi kọ́ ni àbí kí náà wọ́n máa Gaddafi lágbà tán ti pa báyìí wọ́n ní nǹkan olóró kan fly kiri ni torí wọ́n kó ìbọn fún àwọn aráàlú ńgbà náà pé kàn fi defend ara wọn ẹrù tó ń ba àwọn expert àwọn security expert rẹ̀ ń sìn wípé tán bá kó ìbọn fún àwọn Nàìjíríà by the time tí gbogbo ẹ̀ bá máa fi rùn lẹ̀ wọ́n ní àti gba ìbọn yẹn padà yóò lé oníkálukú ó mọ̀ lò bó bá ṣe wù ní mo ní kán kúkú láìsẹ̀nsì ẹ̀ náà ẹ bá ti lè láìsẹ̀nsì ẹ̀ lè ṣe gun control wọ́n ní tí n tó mú US tí wọ́n fi ń fìbọn para wọn pẹ̀lú bọ́n ṣe láìsẹ̀nsì ẹ̀ tó náà ń pariwo wípé kán wọ́n láìsẹ̀nsì ìbọn mọ́ wọ́n ní sí Nàìjíríà wa ni wọ́n ti mọ̀ mo ní ó dáa ìlú tí ebi bá tiẹ̀ ti ń pààyàn tí yàbá ti ń jẹ èèyàn ó mọ̀ ń le díẹ̀ láti láìsẹ̀nsì ìbọn á mú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín òun náà gànù sí máìkà á wà òwe ọ̀rọ̀ rẹ̀ mú yẹ̀sì wá àbí kò mú yẹ̀sì wá bá a bá kú òun bẹ́ẹ̀ tán á dé ọ̀dọ̀ bọ̀dà bàbá Fálànà bọ̀dà kọ́niyàn bàbá niyàn níbi tí wọ́n ti ń náwó àbùkù padà sí Wike ẹ mọ̀ pé Wike fẹ̀sùn kàn wọ́n kò tí ẹ̀ fẹ̀sùn kàn wọ́n ó là mọ́lẹ̀ ni ó ní onírọ́ ni odidi SAN odidi Fẹ́mi Fálànà ó ló wá parọ́ lórí ẹ̀rọ ayélujára wípé àwọn tó jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ asòfin Rivers pé wọ́n ti katapọ́ọ̀tì sí APC pé irọ́ ni pé wọ́n katapọ́ọ̀tì pé ẹ ṣàgbọ́n tó sọ níjẹta pé ó ní process téèyàn fi mọ́ tí ẹ wá ń tàn yàn àwọn yẹ káwọn èèyàn gan mú ìwọ gan ló yẹ kán mú lónírọ́ àtàwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin ẹ jáde sójú kámẹ́rà ẹlẹ́ẹ̀tì di ọmọ ẹgbẹ́ APC wọ́n wẹ́kọ̀ọ̀mù yín ẹjú fúláàgì APC sókè àárí ẹ wá ní ẹ tí tọwọ́ bọ̀wé ẹ ti sáré lọ ya abi tẹ́ ẹ ti tọwọ́ bọ̀wé ẹ provide ìwé tẹ́ ẹ tọwọ́ bọ̀ ẹjọ́ sì wà nílé ẹjọ́ tí bọ̀dàgà ni tí bàbá Fẹ́mi Fálànà wá ń sọ fún un pé àwọn ò parọ́ àwọn sì ń bá yín fà nílé ẹjọ́ lọ́wọ́ ẹjọ́ wà nílé ẹjọ́ pé so fẹ́ mọ́ instigate àwọn against the Supreme Court ni pé nìṣó ńlẹ̀ kó lọ fẹjọ́ àwọn sùn pé àwọn ọ̀ràn o àwọn ò tẹ̀ sí ọ lójú mu ní ó dà àmọ́ wo ibi tí àmọ́ wo ibi tọ́rọ̀ wọn ò jà sí ṣùgbọ́n á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ọ̀rọ̀ ṣùgbọ́n ṣe rí ti Pst Bakare yẹn
gbogbo everywhere náà ti ọ̀rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ Uduaghan Senator Natasha náà wọ́n sọ délé ọ̀rọ̀ sílé ìgbìmọ̀ asòfin àmúbọ̀ wà fún ó interest mi gan. Ó dá ẹja kò bẹ́ẹ̀ ẹja wa lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. Nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ bàbá Adébáyọ̀ Ṣítù ṣe rántí wọn tán fìgbà kan jẹ́ mínísítà lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́, àwọn náà jẹ́ minister of communication nígbà yẹn, àwọn náà ti wá sọ̀rọ̀ sókè ní ìsinyìí o lórí ọ̀rọ̀ politicians. Àwọn El-Rufai wọ́n ní kò dàbí APC wọ́n ṣe treat El-Rufai. Ibi tó ti ń sọ yẹn lọ́wọ́ náà ni Sówùmí ẹni tó ti jẹ́ agbẹnusọ fún Àtìkù tẹ́lẹ̀ rí, ó sì wà ní ẹgbẹ́ PDP o, ṣùgbọ́n kò sí agbẹnusọ fún Àtìkù mọ́. Ló náà bá gbóhùn sókè wípé ààrẹ Tinubu ń finá sórí òrùlé sùn, pé wọ́n ń fi ojú kékeré wọ́n ń fojú ré igi, pé igi téèyàn bá sì fojú ré nínú oko onímọ̀ ń gúnyàn lójú, pé El-Rufai tó ń wò yìí kì í sẹ́ńtán lè kàn fọwọ́rọ́ sẹ́yìn, pé kì í sẹ́ni tán lè fọwọ́rọ́ sẹ́yìn rárá, pé kí tán bá dán wò wọ́n dán tán wọ́n gé ìka àbámọ̀ jẹ lórí ọ̀rọ̀ north. Mo ní ó dáa o, àgbẹ̀yìn débẹ̀ ogun táwọn méjèèjì sọ àtẹ̀sí ilé agbára. Bẹ́ẹ̀ náà ní dábàá kó ń bẹ̀ tán àwọn àdé Kwara níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn ajínigbé sọsẹ́ ní Kwara o lánàá, wọ́n jí gbogbo èrò inú ọkọ̀ lọ. Àwọn ọlọ́pàá bẹ̀ sì ń sọ pé kò tí ì sí ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun o, àwọn àmọ́ wo àwọn tó jí wọn gbé bóyá ajínigbé lásán ni wọ́n, bóyá ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun ni wọ́n. Àní rí jù báyìí lọ́nú àwọn àkórí ìròyìn wa fún tòní o. Àní fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ péjò ní pápápá ẹja mọ́ lọ sínú abala tí ó mọ̀ kàn, abala sanáwọlé, abala bí tá a ti mọ́ sọ pé pọ̀ ṣẹ́tì rẹ́dì o. Wọ́n yà yín ẹsẹ̀ pápápá óyá ẹja sùpọ̀ bá ṣe mọ́ ìyáhùn náà ní group. Ẹ̀yin bàbá wa náà ṣẹ́tì rẹ́dì o, ẹ ṣe pọ̀ láàṣì ẹ ń bá òkò sí kiss ẹ ń bá òkò sí mu sí, ṣùgbọ́n pọ̀ pàkà mo ti yà yín yọ̀ọ́dà fún gbogbo wa. Àkọ́kọ́ nú abala sánáwọlé ètò ní àdé ọ̀dọ̀ arákùnrin yìí o. Arákùnrin tá a gbọ́ wípé òṣìṣẹ́ abániṣiṣẹ́ ààrẹ Tinubu ni wọ́n, kó tó di wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló wá resign. Ara àwọn alẹ́nulọ́rọ̀ lé Haúsá náà ni wọ́n ló ti fìgbà kan jẹ́ agbẹnusọ the main spokesman fún Northern Elders Forum, ìyẹn NEF, Dr. Hakeem Baba wọ́n ló ti resign, ó ti kọ̀wé lẹ̀, ó lóun ò bá ààrẹ Tinubu ṣe mọ́. Ipò wo ló wà kó tó resign? Òun gangan ni political adviser fún ààrẹ Tinubu kan tó wọlé, ó advice wọn nígbà tán tún lórí oyè wọ́n tún yàn sípò. Ẹ sì mọ̀ pé kì í sóhun là kọ́kọ́ nínú àwọn agùntàsọ́ọ́lù àwọn Haúsá tán kọ́kọ́ fi ààrẹ Tinubu lẹ̀ tán láwọn ò bá ṣiṣẹ́ mọ́. Kí ló wá fà, kí ló dé tí Hakeem Baba tó fi ààrẹ Tinubu lẹ̀? Wàhálà sì wà láàrin òun àti Mẹ́tawálé o, tọ́jọ́ ń fa gbọ́nmi sí omi òtó, ṣùgbọ́n ní ìsìn ó ti lóhun ò ṣe mọ́. Kí wá ló dé, kí ló ṣẹlẹ̀? Ó lóhun ò ní reason, ó ló sà lóhun ò ṣiṣẹ́ mọ́ náà ni. Ṣé wọn náà ti fẹ́ dẹ̀yìn lẹ́yìn ààrẹ Tinubu ni? Mo wá ń wò pé ààrẹ Tinubu ní problem not, àwa sì ti kìlọ̀ fún wọn tó. Ní ẹni tá a wí fún ọba jí ó gbọ́, wọ́n kìlọ̀ fún ọmọdé, ṣé ká fi kọrin ni? Kó má rìn ní pàdó, kó má ṣe sì fara gbògìdán lójijì, ìgbọràn sàn jẹbọ ríru, kó ń kó jábélé, kálukú lómi ṣe tiẹ̀. Kọ́rọ̀ di kó ń kó jábélé, ká wá ṣe tàwa Yorùbá nation, káwọn ṣe tàwọn àwọn ẹranko àwọn màlúù, kó ń kó jábélé, kálukú lómi ṣe tiwọn. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó. Orin yẹn ó mú sẹ́ǹsì wá, ó mú yẹ́ẹ̀sì wá, ó sì bọ̀ sásìkò lára mi. Inú mi dùn tí wọ́n tó wá sí táìmù yìí. Wọ́n ní Hakeem Baba ti wá sọ lẹ́yìn ìgbà tó fipò lẹ̀ wípé òun wà ní politics o, pé àwọn ò wá announce àwọn tí ẹni candidate tí náà ti fẹ́ tẹ̀lé. Àtìkù ń sá kiri, gbogbo wọn ń sá kiri, ṣùgbọ́n ní àwọn announce candidate tí gbogbo náà ti fọwọ́ sí. Ká mọ̀ wò ó. Dr. Hakeem Baba, let's start with him. He used to be spokesperson of the Arewa Constitutive Forum.
And in that position, Dr. Hakeem Baba defended the interest of the North, and he was not apologetic about it. And now he went on to serve as a political advisor to President Bola Ahmed Tinubu, serving in the office of the vice president. In a very unusual Nigerian manner, he resigned from that position. Most Nigerians don't resign, because when you resign from a political appointment, it looks like you are walking out on the government. But Dr. Hakeem Baba Ahmed summoned the courage and said, well, I'm walking out of here. I'm going back to wherever I was before. He's an academic, he's an educated man. He took that appointment in spite of the fact that his younger brother was the running mate on the platform of the Labour Party in the 2023 presidential election. So one, he must have taken that decision to serve in the Tinubu government on his own, confidently. Now he has taken the decision that he no longer wants to be part of that government. Now he's back to his old territory. And what has he said that has now become a subject? He's saying that the North will decide in the next 6 months whether it will support President Tinubu or not for the 2027 presidential election. Does he speak for the whole of the North? Maybe not, because there are persons in the North who are saying, look, we will support President Tinubu in 2027. Is he right when he says, look, nobody can be president of Nigeria without the North? I think he's right in that regard. You need two-thirds representation across Nigeria for you to be comfortably elected as president of Nigeria. In the last election, why is the North important? The 19 states of northern Nigeria gave President Tinubu 62% of the total votes cast. So in other words, it was heavily supported by the North. Now for the North and their spokesperson on the platform of the ACF to be saying we will take a decision in 6 months. That I think is concerning. It's something that, the Tinubu team, by way of strategy, we need to pay attention to. Can President Tinubu afford to lose the support of the North? I don't think so. He, as a politician, will know that for him to get that re-election, he will need to carry everybody along. But my argument is that it's a matter of strategy. Number two, now can Dr. Hakeem Baba Ahmed speak for the whole of the North? I don't think so. Whether he's a spokesperson of the ACF and all of that, no. He cannot speak for the whole of the North. He may be expressing the concern of a tendency. Now, in 6 months, the North will make his position known. It sounds to me like scaremongering. Scaring, the APC and scaring President Bola Ahmed Tinubu. Because in politics, when you say, oh, this is how we will go, this is what we're likely to decide, do you know what the other party is also planning? Whether it's coalition politics, whatever it is. The dynamics, will keep changing. Number 3 point, yes, he expressed the concern that the North doesn't feel satisfied. He talked about identity politics, and he deplored identity politics. As a sociologist, he has a PhD, from the UK in sociology, in political science. So he knows what he's talking about. And from the North, we have been hearing that, they think President Tinubu is playing Yoruba politics. And that's ironic that spokespersons for the North are talking about identity politics. Because, in fact, this is a major thing that the rest of Nigeria had complained about. With the politics of the North, about identity politics. That anytime you had a Northerner in power, the person will play identity politics. So everybody will say, oh, we are the one in charge of power now, let me put my people there. So where is this moral right? It speaks to something far more fundamental about how Nigeria itself is organized. Because this is a country where everybody is looking out for their own. ṣùgbọ́n àfi bá a ṣe rí fọ́nrán rẹ̀ náà Haúsá ló sọ̀rọ̀ ṣùgbọ́n kí wàá sóun nìkan ló dá wà òun àti Professor Yusuf ẹ ti mọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ògbóǹtarìgì nílẹ̀ Haúsá náà nù Professor Yusuf bó ti ẹ̀jẹ̀ pò náà wọ́n ń fojú ẹ̀ gbolẹ̀ lọ́wọ́ lórí kéèsì kan tán ló náà náwó kan nípò tán fi sí ńgbà kan ṣùgbọ́n ní ìsìn àwọn wo torí ẹrùfà ìfẹ́ gbẹ̀san ẹ̀rí gbogbo àwọn Ganduje nǹkan tán tan ààrẹ yẹn tán ti ààrẹ sí free Ganduje ò lẹ́nu politically inú mi kàn dùn nítorí kíní yóò lẹ́yìn gan fún ààrẹ Tinubu àti gbogbo àwọn asọmọlò tẹ́ pé àwọn agbẹnusọ kan tó sọ̀rọ̀ kan wọ́n ti dáhùn èmi ń retí èsì tán máa fún Pst Bakare mo ń retí wọ́n ń sòótọ́ ọ̀rọ̀ fún yín gbogbo ayé ń sòótọ́ ọ̀rọ̀ fún yín ẹ sáà ń ga gbogbo ẹ̀rú náà ni Pst Bakare tún sọ̀rọ̀ nípa ti Rivers
mi ò mọ ibi tí pásítọ̀ Túndé Bákàrè ti nígboyà yìí o n tó wá mọ àwọn yòókù tán fi ń wò tán fi sọ̀rọ̀ àmọ́ o pàápàá jùlọ pásítọ̀ Adébóyè wọ́n láti jáde wọ́n láti ṣèwọ́de wọ́n á tún ṣe orí eléyìí tán ṣe lọ́jọ́ sí wọ́n láti nawọ́ sí wọ́n láti kanjú abẹ́ǹkò fún Tinubu wọ́n sì tó bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ wọ́n tó bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ó dá o nínú abala sanuwọlé mi ẹja sáré dé níbi tá a ti rí àwọn kan tán kóra wọn tán ń ṣèwọ́de mú láwọn owó tún lélẹ̀ kí ló ṣẹlẹ̀ sí wọn láwọn APC ni ò kí ló dé wọ́n ní wọ́n ń wá ìdájọ́ òdodo fún ìkan lára wọn tó tí wọ́n pa wọ́n ṣekú pa wọ́n pa ikú gbóná wọ́n ní chairman ìjọba àbílẹ̀ kan ni ṣùgbọ́n wọ́n ní wọ́n pa lẹ́sí ògbèjì wọ́n náà wá ń béèrè lọ́wọ́ ìjọba pé wọ́n láti wá ẹni tó pa jáde o ẹ bá ń tẹ́sí ilé agbára ẹ jẹ́ àwò bí wọ̀de náà sí lọ. We have been trying our best to ensure that the justice is done, to ensure that those that perpetrated such incidents were brought to justice. Letters has been written to all the police, the security agencies and every other parastatals. For decades, our district has been sidelined in the political landscape of Osun State, depriving us of the representation and leadership that we rightfully deserve. We implore the APC leadership to embrace this opportunity for change and progress by sowing the gubernatorial ticket to Osun West. Lẹ́yìn tí ìwọ́de yìí tí ó sojú gbogbo èèyàn làwọn èèyàn wá ń sọ fún wọn pé ṣé ìwọ́de ẹni tó kú lẹ́sìn ṣe ìwọ́de òdo ẹlẹ́ǹsẹ̀ ìwọ́de fún ẹni tó kú ẹ̀ ń wá ìdájọ́ òdodo ṣé yín lẹ́sẹ̀ wá ń wá kí wọ́n fún yín ní gubernatorial ticket ní Ọ̀ṣun West ẹ rí pé àwọn ará bí ògbànú aláàfin wọn pa wẹ̀ẹ́dẹ̀ dáadáa ọ̀rọ̀ òṣèlú wọn ni akànnì àfitóyin létí ni kẹ́ ẹ̀ lè mọ bó ṣe ń lọ nígbà tí yẹ̀yẹ́ wọn gangan bá bẹ̀rẹ̀. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja sáré dé ọ̀dọ̀ ìkànnì àwọn primate Anglican náà bá ganu sí máìkì o wọ́n láwọn tó ń ṣagbátẹrù ìrìn àjò lọ sílẹ̀ mímọ́ àwọn náà ń ṣagbátẹrù ìpànìyàn wọ́n ní ẹ fagilé wọ́n ní kí ni ìtumọ̀ rẹ̀ kí ni mínì nígbà táwọn wọ́n á ní ilẹ̀ mímọ́ bo ṣé ti Jerusalem àbí ti Mecca méjì tán máa ń lọ náà nù àwọn kìrìsìtẹ́nì ń lọ Jerusalem àwọn mùsùlùmí ń lọ Mecca wọ́n ní ṣùgbọ́n gbogbo àwọn tí ń pààyàn pàápàá jùlọ àwọn bandits àwọn Lakurawa àwọn ISWAP àwọn Mahmuda tán ló ṣe tún bẹ̀rẹ̀ àwọn gbogbo wọn pátápátá àtàwọn Fúlàní daran wọ́n láwọn tí wọ́n ń ṣe agbátẹrù pànìyàn. Ṣùgbọ́n kan wá ní tó bá jẹ́ kìrìsìtẹ́nì náà ń bá wí ń kọ́ wípé ṣe bí kìrìsìtẹ́nì náà máa ń lọ pilgrimage wọ́n máa ń lọ sí Israeli mo ní ṣùgbọ́n àgbọ́ àtáàkì kankan tí kìrìsìtẹ́nì ń àtáàkì anybody tó bá jẹ́ tẹ̀sí lábẹ́ fi ṣe wọ́n dárúkọ pilgrimage wọ́n dárúkọ bóyá Mecca tàbí Jerusalem lóòótọ́ ṣùgbọ́n wo ni jihadist ń pààyàn ọgbọ́n làá fi gbèrò yìí lé ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Nigeria is a very religious country. Both for Christians and Muslims, we take pride that we send the greatest number of pilgrims to the Holy Lands. When those who are leading or sponsoring pilgrimage are the same people that are sponsoring the massacre of ordinary citizens, let them be exposed. Ó dá o ẹja kò ń bẹ́ o ẹja dé ọ̀dọ̀ arákùnrin Alábí Quadri Alábí tí wọ́n ń fìtínà ayé rẹ̀ tí wọ́n ò fẹ́ kórógolo òyìnbó sì lọ wọ́n bọ̀ wọ́n ní ọ̀hún easy lies the head that wears the crown. Inú ò ní pé orí tí ó bá dádé kò ní sáì dádé o kò sí bẹ́ẹ̀ ṣe kẹ́ẹ̀dé ládé ẹ̀gùn ń padà bọ̀ wá dádé tí ó jọba lé lórí. Òun ló dífá fún ọ̀rọ̀ Quadri yìí tí àwọn tọ́ọ̀gì àwọn ọ̀rá ìṣà àwọn area boys tán fẹ́ kó bá àtàwọn baálẹ̀ wọn ní àdúgbò Amukoko tí wọ́n fi ọmọ ọlọ́mọ sẹ́wọ̀n táwọn ọlọ́pàá náà dé tán jáde tán ní street fight ló jà ǹjẹ́ tó bá wà nú ẹ̀wọ̀n só lè rí 10 million só tiẹ̀ lè rí 10,000 gbà débi pé yóò rí 10 million naira láàrin ọjọ́ mẹ́rin. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ti gbárùkùtì wọ́n ti contribute to 10 million naira wọ́n ní owó sì ń gọbọi sí o ó ń lé àlékún ní o ó wá ganu sí máìkì lẹ́yìn ìgbà tí òbí gan tó ní òun ò rán school ni o ẹ jẹ́ wá gbọ́ gbogbo ohun tó náà fẹ́ torí wọ́n bí léèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ẹ bá manage ọ̀rọ̀ rẹ̀ ní o torí ọ̀rọ̀ ò dá sáká lẹ́nu rẹ̀. In the school that I want to go to school. I'm serious. I don't want to stay with my mother again. I want to go to school. Whether I should be leaving the school, I should be leaving the school. It's better. I don't want to stay in that area again. That area because some people
some people they have put eyes on my body. They have put eye on my body that when this thing happened, some was telling my mom that this money that I give this boy, you share into two, unless you don't see your daughter again with that. So they will kidnap me, carry me go to somewhere that my mother will not see the money, will not see it and use. So my mom now told them that what she wanted to do for them. She said that they will share the money into two. My mom said that it cannot possible. Say, okay, stand of the motto now. If they shoot direct, because this is what they will be talking. They say, no, I don't want to hear that one. See, they share the money into two. So my mom say it cannot possible. Since that time, that puts me for mind that this boy, we must send him to where do you no expect. So that day I just come back for work. Which work you did land that time? I'm motor boy. I used to carry fish, go to Port Harcourt. So on that day, you have finished work. My guy have given me money. See, this is my money that I work. So when I start to come in house in the afternoon, I don't know that I don't fight for that place. So when I'm coming down, I don't know that police is already surrounding the areas and those area boys. So as I was going now, I just want to enter our gate. I should enter house. I just see those police, they just come outside, hold me. Hey, see the boy, yes, see the boy, yes, see the boy. Handle me to the police that they will carry me go to station. They hold me now, they carry me go to their station, they lock me inside, say. And that's when they lock you for 1 week. Yes. His account is again gripping, and I imagine the trauma he's gone through after all this process. But I'm very curious. He says he wants to go to school. Well, ask him about the people they claim are his cases. So the people where they come put you together, you know those people? I don't know them. Those people that put me together, it's only me that small. Among the side is 4 people. Those 4 people is Edalima. They senior me where. So they just put them inside where they put me. They don't ask me see where they catch. I say I already deal. See, they say I did among people with the fight. They tell me, you sabi fight? No, still they say I destroy the area, collect phone, destroy, damage something. I say me, I don't come back for even my set and my money. They don't pack. They're still with his handset, with his mobile phone. The area boys. They took his mobile phone as I talked to the police or the area boys? The area boys who grabbed it. Is it evidence or what? Is it as evidence? we made efforts to get it. But who will we go to? The police that should help us. They are part of the conspiracy. So at this point, now, are you going back to court to make these demands? Yes. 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 Because you have made some demands and you've given them. What timeline did you give them? 14 days from the date it was released. But the way the police, in the light of their statement, we will not be waiting for that. Because police now is apparently disputing your position. No, they are not disputing. They are corroborating our position. Okay. You know, we have nothing to hide. When this matter came to public light, I said the initial excuse for arresting him, they claimed there was street fighting, which he had mentioned. At what point did armed robbery come in? And how can someone that has been exonerated by a court on the advice of the DPP, you are still issuing a shameful statement, doubling down on your impunity and lawlessness? Which you consider shameful? It's shameful. Quadri, this thing pain you? Yes. This thing where I pain you? For the thing that they brought me going Kiri, they lose me that like person that don't have any family. From morning to night, from morning to 6 o'clock, I used to build shit. Because I don't have money to plan where to give my child that she will keep me for a year where I will not be packing shit again. So now the work where they do every day, right? Yes, every day by day. Wow. Orin kan ló bá sí mi lẹ́nu mo ṣe ń ro ọ̀rọ̀ ọmọ yìí, orin bàbá wa Alhaji Wasiu Ayinde pé ojú ẹni máa láàárí tó, ojú ẹni máa láàárí ọ̀nù, ṣùgbọ́n ojú tó rí ọ̀nù tí ò fọ́ ó ń bọ̀ wá ríre. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n gbárùkù tí ọmọ yìí o, wọ́n fẹ́ fìyà jẹ ni, yàtọ̀ sí fẹ́ fi jẹ́ ó lọ́mọ òṣèlú. Àní kí ni sí àwọn area boys, kí ni sí àwọn ọ̀rá ìsàlẹ̀kọ̀ọ́, ó sì ṣe Pastor Pst Bakare ti sọ̀rọ̀ tán, wọ́n ní sọ̀rọ̀ tán, wọ́n sọ̀rọ̀ dẹ́ndé ọ̀rọ̀ lónìí lórí bí ààrẹ Tinubu ṣe ń rọ̀nù gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n náà ń rọ̀nù ẹ̀ bíi mọ́tò páàkì náà sì ni ẹ̀ẹ́rà gbèrò ń bẹ̀, ẹ̀ẹ́rì kọ́ńdọ̀tọ̀, ẹ̀ẹ́rì mọ́tò bọ́ì, ẹ̀ẹ́rì dráìvà, ẹ̀ẹ́rì àwọn ọ̀rá ìsà, ẹ̀ẹ́rì àwọn agbódegbà tán níṣẹ́ tán ń fẹsẹ̀ palẹ̀ kiri.
mọ́tò páàkì náà ẹ̀rèrò náà o ti ń lọ o ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn tá a bá rí mọ́tò páàkì náà níbi tán ń lọ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn gbọ́dọ̀ ń di ọ̀rọ̀ lónìí. àníri jù báyìí lọ nú àwọn ìròyìn sánáwọlé lábala sánáwọlé ìtònú ní pápá àpẹjẹ invite àyá káàyà wa gbé wa débẹ̀ nú abala ẹ̀yìn olólùfẹ́ wa àyá wọ́n fa àkóso fò ní pápá àpá gbé wa rìn síwájú. ká tó wá mọ̀ wọnú abala ẹ̀yìn olólùfẹ́ wa ẹ jẹ́ kí ìkan lára àwọn mọ̀mọ́ wa ò tí wọ́n ń ṣe ọjọ́ òbí lónìí ìyàwó Lábísí happy birthday to you ìgbà ọdún kan o ẹ ṣe ọdún yìí ẹsẹ̀ míì o tọmọtọmọ tẹbí tara nǹkan kan nínú nǹkan yín tó jẹ́ rere ò ní sọnù o. àbáyín sọdún yìí àbáyín sẹ̀mí láti ọlọ́run Èdùmàrè happy birthday once again ìyá wa yóò dáa fún yín yóò yẹ yín o kò ní yẹ ẹ lẹ̀. mo tún kí n káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa fún tòní o lónìí ọjọ́ ajé happy Easter Monday sọdún ń lọ o adúpẹ́ fún ẹ̀mí tó rẹ̀mí o tí ẹ̀mí kádùn adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o at Adétúndé 6652 wọ́n ní Fúlàní hegemony and ex-military generals from northern Nigeria has not programmed Federal government of Nigeria to be democratic, peaceful, and prosperous. They fostered the scam, fraudulent, and 1999 constitution and poisoned the other regions with bad governance and terrorists and terrorism. Break up the wicked contraception called Nigeria. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ o. Bẹ́ẹ̀ náà ni attire Àjàyí bá mi ní ogbenibobby ẹ bá mi sọ fún Wike pé ìtàn ó dà jẹ́ ẹ̀ máa ń fi kún ìtàn kìtàn ló ń kọ sílẹ̀ o ẹ kú ọdún àjọ ń sọdún ni o. wọ́n mọ̀ fi adìyẹ ránṣẹ́ sí àyọ̀dà fún yín ṣé mi ò rí tòlótòló mẹ́wàá ire o from Calgary, Canada. mọ́ mi dáadáa àti fún mi lọ́lá wọn ní ogbenibobby á dára fún yín lórúkọ Jésù àmì o sí àlàáfíà ní àyáwọ̀ àlàáfíà ní o àlàáfíà Ọlọ́run kò ní fi gbogbo wálẹ̀ o. At Shola Odumosu mọ́ mi dáadáa wọn ní 95% of people in Nigeria do not know how to perform CPR. Very sad indeed. ariwo ẹgbàmí iná máa fi ṣe CPR tiwọn àìmọye àwọn tí CPR tó ti dóòlà ẹ̀mí wọn bí. bẹ́ẹ̀ náà ni Adétayọ̀ Adégẹyè bá mi ní OB Olódùmarè yóò gbà wá o àwọn mùsùlùmí burúkú yìí ò ní ráyè nílẹ̀ Yorùbá ìyẹn àwọn mùsùlùmí tó burú ni o kì í ṣàwọn tó dáa o. ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ògidì ọmọ Yorùbá ojú wọn ti là bẹ́ẹ̀ ni yóò dáa fún yín. àwa yóò bá fi àlàáfíà ta nílẹ̀ Yorùbá kún ẹ̀sìn wọn ni. àwọn ọmọ àlebí tí mufti ló fẹ́ máa gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá a sì ní gbà fún wọn. at Olive Odele wọ́n ní Bobby tíá happy Easter yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o happy Easter to you o Sunday and peaceful celebration to our family may we celebrate many more years in the life of living in Jesus Christ's mighty name amen. bá mi oríṣiríṣi ọlá wọn ní ogbenibobby ẹ bá mi sọ fún àyà pé búrẹ́dì àti ẹ̀wà ìgbà ilé ìwé kò kúrò lọ́kàn rẹ̀ census dára ṣùgbọ́n òkú máa pọ̀ torí ìlú kò fararọ nípa ààbò. ibà wọn ní ó yẹ kán pa lands and housing rẹ̀ ní ìpínlẹ̀ Èkó torí fake and corrupt people ló kún ibẹ̀. Oríọlá Oris from Dallas, Texas. wọn tiẹ̀ tí ì mú iṣẹ́ kan àfi kán máa wọlé ń lé kiri lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú bá ti ṣẹlẹ̀ tán. ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀ ní rí wọn ìgbà ló sì yẹ kán ti dóòlà nígbà táwọn èèyàn ń kọ́ ilé lọ́wọ́ ló yẹ kán ti mójútó kíkọ́ ilé wọn. wọ́n wá ṣe tán ẹ̀ṣẹ̀ wà ní wọ́n kọ́lé sójú títì wọ́n kọ́lé sí kínní. ẹ jẹ́ dọ́dọ̀ bàbá mi Joseph Oyèkan wọ́n ní ogbenibobby lóòótọ́ census dára ṣùgbọ́n ta ló fẹ́ lọ sí àwọn eréko láti ka àwọn ènìyàn wọ̀nyí. Nàìjíríà ti di ìlú àwọn Fúlàní ṣùgbọ́n o ìgbẹ̀yìn wọn kò ní dára àti àwọn tí ó kó Fúlàní wọ Nàìjíríà. From Indianapolis, USA aláwọn Haúsá kan ti ń jáde wọ́n ti ń sòótọ́ ọ̀rọ̀ báyìí. bẹ́ẹ̀ náà ni at bàbá mi oríṣiríṣi ọlá wọn ní àyà mo faramọ́ drug check fún àwọn kọ́pà ṣùgbọ́n kán bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olórí gbogbogbò àti àwọn mínísítà. Wike allegedly Rivers State elders should call Wike to order and leave Tinubu alone. Oríọlá Oris from Dallas, Texas. yọ̀dà fún mi bàbá mi. bẹ́ẹ̀ náà ni at Christiana Sheba Queen Sheba mọ́ mi ní ogbenibobby ọba ìròyìn òtítọ́ ẹ kú ọdún àjíǹde yìí Ọlọ́run yóò máa bá yín ṣe àmì o àjọkú ọdún ni Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìlérí wa o Yorùbá nation à ń retí rẹ o sóò gbọ́ Yorùbá nation wọ́n pẹ́ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n kó nǹkan panulé Mama Sheba from Minnesota, USA.
At Anyira Martins, Bamini Iba Olugbewa Debe. Please always remember to sing for us. We love you more, especially when you sing, and take us back to memory lane. You are too much when you sing. Right on, bro. God bless. Want to love you. See me. Baba mi Martins from Minnesota, USA. Ọ̀dà fún yín. Ọlọ́run ó kú mọ́ rán wa létí àwọn orin ìgbà àtijọ́. Bẹ́ẹ̀ náà ni báàmì Olúyẹmísí Abégúndé àwọn sọ́wọ́ àwọn ọkùnrin látàná wọ́n ní will Nigeria judiciary allow Nigerians to defend themselves like they sentenced Sunday Jackson sí ikú òjijì for defending himself. Èèyàn láti fọgbọ́n ṣe torí ẹ̀ la ṣe ṣe atótónu tàná yẹn kò tiẹ̀ ní ìdí kó jẹ́ kán mọ̀ kó defend ara rẹ̀. At All Stars, only do you really understand the meaning of de-radicalization, rehabilitation, and reintegration in Fulani dictionary, meaning stop the village attacks, join the city attack, have access into dilapidated securities. Ṣé rí ọgbọ́n tẹ́ mọ́ fi kọ́ wa ní ọ̀rọ̀ lórí ibi báàmì All Star, your best friend from Florida. Ọgbọ́n yóò ní dùbò ọ̀rọ̀ lẹ ti sọ yìí. Ẹni sọ̀rọ̀ tán ń tán lò wọ́n fún gan nìyẹn pé ẹ kó wọn padà sínú system kán rè mọ́ ṣòfófó kán rè mọ́ wá fífín ìdí kókò nígbà sì jẹ́ pé security outfit Nàìjíríà náà tẹ́lẹ̀. Mọ́mí Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ mọ́ ìdálì tí mò ń jẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ o ẹ kú iṣẹ́ takuntakun wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan pàánù lé Yorùbá Nation ilé tí tó lọ wà bí ìgbà tí bàbá 70+ sì ń wa Uber Yorùbá Nation tètè dé o abẹ́ẹ̀rí. Bàbá tó yẹ kó mọ̀ gbatẹ́gùn ní bákóní láràárọ̀ kó mọ̀ rán mọ́ lákàrà kan padà sí abúlé kan tiẹ̀ mọ́ dúró ní city kan padà sábúlé kan rèé jọrọ̀ ayé wọn kan gbatẹ́gùn àlàáfíà sára ó wọ́n ṣe pa bàbá ń bá nípakúpa. At Ọlá Adéwálé bá mi ní àtẹnujẹ nítorí ẹ̀gúnjẹ àpapín ẹ̀sọ́ ìlú Nàìjíríà di ìlú àjòjì ìlú ahoro ṣé bí ọba yóò bá ṣe ìdájọ́ fún ẹ̀yin ọ̀bàyéjẹ́ pankẹ́kẹ́ òjèlú olóṣèlú ọba tó ń gbénú húndí asọ́lá ń kọ́ kábíyèsí Elédùmarè yóò ṣèdájọ́ fún wọn pápápá ní kíákíá. Mọ́mí Sọlọ́ọ̀dún mọ́sù wọn ni mo rántí a lọ sí Ẹlẹ́yẹlé Polo Ground láti lọ wo àwọn tí wọ́n fi ẹ̀yìn wọn tàgbá nígbà yẹn kí wọ́n máa pa àwọn ajínigbé tọ́wọ́ bá tẹ̀ o ẹ ti fọwọ́ sí báwọn àbí kọ́mọ̀ fẹ̀yìn wọn ti àgbà ẹ ṣeun àtàwọn Boko Haram àtàwọn Fúlàní herdsmen wọ́n pọ̀ tán pa. Mọ́mí Hannah Hunsu wọ́n ní pọ́ọ̀r wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu sí yọ̀ọ̀dà fún yín àtúnjọ ṣe pọ́ọ̀r lọ́dún tí ń bọ̀ ni tó slang bá sì ti yàtọ̀ èyí tó bá wà gbà náà àjọṣe ni Ọlọ́run ó dá wa sí ní jẹ́ bẹ́ẹ̀. ẹ jẹ́ sáré lọ́dọ̀ mọ́ mi Tina Parker wọ́n ní lóòrùn wọ́n bú sẹ́rìn Bobby the baby was upset with the parents for borning her in Nigeria. ọmọ tá a lò lánàá. It is one of the most funniest clips I've ever seen. Why carry oògùn olóró and to Saudi Arabia and that's the ìdájọ́ ikú if you are caught. God help us. Thanks a million for the info. Wọ́n tẹ love rẹpẹtẹ sí àwọn bá ń kó sí mi. Èmi mo ní wọ́n bá ń kó fúláwà olóòórùn dídùn mi sí lẹ́gbẹ̀ẹ́ yóò dà fún ìmọ̀ mi. But Grace olùsòtọ́ mọ̀ mi ni mo wá kí Ọ̀gbẹ́ni Bobby bá tẹ́rí sí ààyè àtẹ̀mí nìkan ṣoṣo pé a kó ewu ọdún àjíǹde òní o àti ọdún yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé ní orílẹ̀-èdè Yorùbá tiwantiwa èyí tí Olódùmarè ti ṣetán láti mú wa wọnú rẹ̀ kí Ọlọ́run bùkún fórílẹ̀-èdè Yorùbá mi àṣẹ. Gbogbo ntẹ wá kú síbí mo rí wáìnì mo rí tòmọ́tì mo ráta ṣọ̀mbọ̀ yóò dáa fún yín gbogbo ẹ̀ náà á fi ṣe nǹkan ọdún ni. At Caroline Douglas wọ́n ní yes it is true my sister lives in Sokoto she told me that they teach those children how to hate people. ṣe ti rí báwọn ẹ̀mí ìkórìíra ń bá wọn jà. Ìyá àfin Fáláyé mi tó tọ́ wọ́n ní àyà ṣé ìwọ àti Ọ̀gbẹ́ni Bobby lọ pàdé Jésù ní Galilee ní àbí o àṣẹ ìsàmọ́dún in Jesus mighty name amen. Wọ́n ní òjò yìí tí nímẹ̀tì ló máa rọ̀ gan tó máa lágbára wọ́n lòun ní kí Ṣàngó ọba Kòso fi san àrà pa gbogbo àwọn Fúlàní darandaran tí ń yọ ilẹ̀ wa lẹ́nu o. Yorùbá Nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ o from Canada.
mọ́ọ̀mí yẹmí ìgè wọ́n ní láyé àníní àti fọlọ́run sọ mo fi ọwọ́ sí ohun tí ọ̀gá yìí sọ kí wọ́n máa pa àwọn ajínigbé wọ́n ní nǹkan wọn o mo pe ẹnìkan wọ́n ní àánú rẹ̀ ṣe àwọn nítorí nǹkan wọn Nàìjíríà kíá ni mo ṣe nǹkan tí mo lè ṣe wá ọ̀gá o ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀ òun lẹ́ni kejì rẹ̀ ò rántí o. bẹ́ẹ̀ náà ni bàbá mi fọlọ́run sọ́ta nímọ̀ làwọn ní Ṣèyí Mákindé tẹ̀síwájú Sìgìdì fẹ́ ṣeré ẹ̀tẹ́ ó ní kí wọ́n ju òun sódò rí wẹ́ẹ̀ òun gan ò ní fẹ́ kó gbowó tó bá méèkì kò ní fẹ́ kó lọ sí di pòǹfẹ́ sí president. àtọ̀lábọ̀dé jálò wọ́n ní ọ̀gbẹ́ni bobby àbọ̀rúbọyè bá mi yọ̀ọ̀dà fún àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ ẹ̀kú iṣẹ́ ìlú ọlọ́run abayín ṣe more wisdom in Jesus mighty name amen and amen. ètò ìkànìyàn ní nàìjíríà yín àwọn fúlàní ni wọ́n fẹ́ kí wọ́n ka àwọn fúlàní àjèjì mọ́ wọn yorùbá nation jọ tètè máa bọ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó nǹkan ìpanu sí lẹ́gbẹ̀ẹ́. At Remi Yekan Trump, bọ̀dá mi ní ọ̀gbẹ́ni Bobby International Court can charge Tinubu after he left office Benny for genocide that's going on in Benue Plateau, like what happened to former Sudan president, was arrested and charged by ICC court for genocide. Start of golden age has just begun, making America wealthy. God bless America. I stand with President Trump. Tinubu ò sí inú àwọn tán lè charge ẹ mọ̀ jà tààrà ń tó mú Amẹ́ríkà kán mọ̀ bo Tinubu kán mọ̀ bò ó kí ló mú president yìí mọ̀ bò ó ṣé bí president yìí náà ló máa sanction kìíní torí pé wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà pàápàá jùlọ àwọn Christian àgbọ̀n kankan látọ̀dọ̀ rẹ̀ mọ́. Àtìmọ́mi Christabel Atuseri wọ́n ní they set self-defense. Mọ́mi Sade Ìbírónkẹ́ àti olórí Sade Lọ́tò wọ́n ní Sir Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ẹ bá wa kí bàbá wa Prof Akintoye àti CS Osa àti White Lion kó ìkí fún iṣẹ́ takuntakun o. A máa dé ilẹ̀ ìlérí láṣẹ Ìdùmarè Yorùbá Nation going back àyà àti bàbá rẹ̀ kú ọdún àjíǹde wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọ̀ wọ́n kó nǹkan panu sí wọ́n thumb up sí àwọn làákàrè ẹsẹ̀ ń ṣe mọ́ mi yóò dáa fún yín gbogbo wa là ń kí White Lion là ń kí Chief Sunday Igboho Oòṣà bẹ́ẹ̀ náà ni à ń tẹ lẹ́tà ìkíni sí bàbá wa Professor Akintoye gbogbo alájọsẹ̀mí láṣẹ Ọlọ́run nínú Yorùbá Nation láìpẹ́ láì jìnnà bẹ́ẹ̀ náà ni at Mojirola Adémọ́lá wọn ni Ọ̀gbẹ́ni Bobby àti àyè gbogbo ilé akọ ọdún àjíǹde ẹ̀mí wá ṣe púpọ̀ láyọ̀ àmì o Nàìjíríà ti tán yẹ̀pẹ̀ ti pọ̀ ju sìmẹ́ǹtì lọ àbí kí Ọlọ́run ṣàánú fún tí yẹ̀pẹ̀ bá sì ti pọ̀ ju sìmẹ́ǹtì lọ ilé ti dàwó nìyẹn wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Oòduà àgbẹ̀yìn kò ní í gbé ọ̀dàlẹ̀ àmì o yóò gbé gbogbo wa ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà ọmọ aládé ni wá wọ́n tẹ lọ́ọ̀vù sí a o wọ́n kó nǹkan panu sí ọmọ aládé ládéládé bẹ́ẹ̀ náà ni ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n mọ̀ mí ní ọ̀gbẹ́ni Bobby ibà pọ́ọ́r ibà gbé wa débẹ̀ àti ibà àlẹ́jẹ́lẹ̀ ẹ̀kú iṣẹ́ happy start to you and àyà wọn tẹ love sí Yorùbá Nation no going back ẹ ṣeun mọ́ mi yọ̀ọ̀dà fún yín o ẹ sì kú ìnáwó náírà tẹ́ ẹ fi ń rìṣáàjì tẹ́ ẹ fi ń ṣe membership yọ̀ọ̀dà fún gbogbo yín pátápátá àtẹni tó mẹ́mbà àtẹni tí ò mẹ́mbà àdúrà mi ó gbà lórí yín. At Mr Monico wọ́n ní bóyá bébì ronú pé kí ló dé tí ẹlẹ́dàá ṣe tún dáhùn sí Nàìjíríà bébì yẹn ó ṣe bí àgbàlagbà. At Lamidi Jamiu bá mi ní ẹkú ètò ọmọ Yorùbá no time for Yorùbá Nation no going Yorùbá Nation na no going back ṣá ẹ ṣeun yóò dà fún yín o bẹ́ẹ̀ ṣe bá ń da ìbò ń rú yóò dà fún yín àwa máa ń yẹ̀yẹ́ ìbò ń bí ni yóò dà fún yín dáadáa ṣùgbọ́n yí à ń tẹ́ ẹ kọ́. At Bami Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní the owner of the house that the roofing was removed should call the governor of Kano State to see what the Kano human hunters have done again. They are animals in human skin. Ròyìn yẹ pé kó náà béèrè fún refund kó náà béèrè fún justice báwọn náà ṣe ń wá justice kiri fáwọn hunter wọn àwọn hunter àwọn dáràndáràn wọ́n sọ di hunter sọnù wọ́n rán wọn ṣẹ́ni aláwọn àbí wọ́n ní agenda gan. At Adésọlá Ọládèjì mọ́ mi ni kò sí ìgbà kan tí ó yẹ kí ọmọ Yorùbá mọ̀ jà torí níbi tí onílé méjì bá ti ń jà àlejò ni ó máa lo ilé wọn gbẹ̀yìn ọmọ Yorùbá ronú ẹ rọra
ilẹ̀ ń yọ̀ o a ò ní ṣubú dànù o àmì o àwọn tí mò ń fa ọ̀rọ̀ aláàfin àti ọ̀ọ̀ni wọ́n mọ̀ ń bára wọn fà á mọ̀ ń tahùn síra wọn gidi mọ̀ ni. bẹ́ẹ̀ náà ni àtìmọ́mí olúṣọlá adébáyọ̀ wọ́n ní olúwa ṣe ń fún ìjẹ̀bú state tí ó fẹ́ wáyé yìí o mo sì gbà ní àdúrà kí ó sojú ọba aláìlú àwùjalẹ̀ ọba síkírù adétọ̀nà wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n fi nǹkan panu sí i ẹ sì mọ̀ pé tinubu ó rẹ̀spẹ̀tì bàbá yẹn. At unique baby girl wọ́n ní wọ́n tún fẹ́ dá mọ́ state láti kówó jẹ fúlàní ń pa wọ́n lójoojúmọ́ ṣé fúlàní béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ̀gbá ni ẹ́ tàbí ìjẹ̀bú tí fúlàní bá dé ẹ̀yin ò fọwọ́ sí mọ́ state. àwa náà ò fọwọ́ sí o ẹ̀wọ̀n ìbínú ẹ̀yin ìjẹ̀bú odidi orílẹ̀-èdè la fọwọ́ sí bá a bá gba orílẹ̀-èdè wa á tún pín state ó pọ̀ bó bá ṣe fẹ́ láṣì ṣe tó ní kálukú ó sì mọ mójútó agbègbè rẹ̀. bẹ́ẹ̀ náà ni at ọmọlára mọ́ mi ní ọ̀gbẹ́ni bobby ẹ̀kú ètò ọlọ́run ní tó akó ọdún o ìyẹn ọdún ìsítà ọjọ́ ajé ìyẹn easter monday yọ̀ọ̀dà fún mi lórí ọ̀rọ̀ àwọn boko haram kàkà kí ìjọba dojú ìjà kọ wọn láti dẹ́kun ìwà ìpànìyàn wọ́n tún wẹ́líkọ̀ọ̀mù wọn láti darapọ̀ mọ́ ará ìlú. yorùbá lọ́nà àbáyọ o wọ́n tẹ lọ́ọ̀fù sí láti canada. At Adékúnlé Owógbèmí wọ́n ní bàbá Bobby ẹ kú iṣẹ́ takuntakun Yorùbá nation going back Owógbèmí from Gabon. Ok mo rí mẹ́sẹ̀gì yìí náà lánàá ẹ mọ́ bá ń kí gbogbo àwọn èèyàn wá ń Gabon o. Àti àwa Victoria Bàdéjọ wọ́n ní happy Easter Mr. Bobby àlàáfíà ní gbogbo ilé wa àlàáfíà ní happy Easter to you to mami kí Ọlọ́run jọ gbà wá lọ́wọ́ àwọn àbòkí alọ́kólóhùn kígbe báńdíìtì ò jẹ́ ká gbádùn àbòkí tún ń járúfù Nàìjíríà ti di rádaràda lábẹ́ Tinubu Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn wọ́n bá ń fi rose flower sí wọ́n thumb up èèyàn kan tiẹ̀ sọ láàrin wa lánàá kọ́ yẹn pé ká stop ẹ̀ káyé pè wọ́n ní àbòkí mọ́ pé àbòkí ìtumọ̀ ọ̀rẹ́ mi ni mo ní báwa ṣe máa ń pè wọ́n nù àbòkí lọ́dọ̀ tí wọ́n ò túmọ̀ sí ọ̀rẹ́ a máa ń yẹ̀yẹ́ wọn ni inú tiẹ̀ mọ́ bí wọ́n bá ṣe máa ń pè wọ́n lábòkí lọ́dọ̀ tiwa kí ni ìtumọ̀ àbòkí ọ̀dẹ̀ ni bàbá ń pè wọ́n ní wà bòkí ẹni tí ò gbọ́n la máa ń pè lábòkí wọ́n ní ká mọ̀ pé wọ́n ní ṣé mọ́láàmù mọ̀ pé mọ́láàmù gan ní èdè haúsá àwọn tíṣà ló ń jẹ́ bẹ́ẹ̀ pé ká mọ̀ pé wọ́n mọ́là wọ́n láìkí mọ́là gan torí tíṣà ló ń jẹ́ bẹ́ẹ̀ ìtumọ̀ mọ́láàmù nìyẹn so àbòkí yẹn àwa máa fi yẹ̀yẹ́ wọn ni. ẹ jẹ́ lọ sọ́dọ̀ bá mi kanjú abẹ́ǹkó wọ́n tún ti kanjú abẹ́ǹkó bí o wọ́n ní àmùsù èèyàn ni yóò sọ́pọ́ọ̀tì wọn Nàìjíríà ẹgbàá bá mi dẹ́rìn olùsùnmàdé wọn ní ẹ̀ka ilé Ọ̀gbẹ́ni Bobby àwọn tí wọ́n dáríjì wọn yìí náà ni yóò padà pa wọn àwọn náà ṣekú pa wọn kì í ṣe pé o àwọn ẹni ẹlẹ́ni tí yóò kàn tún bá lọ ní àánú wọn ṣe mí o ẹ bá mi kí àyà o àyà ń gbọ́ wọn tẹ lọ́ọ̀fù sí a o àtìyá mi mo súnmọ́lá olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan èwo tá a tún rí lọ́wọ́ àwọn àbòkí yìí kí wọ́n máa lọ túrúùfù ilé ìpinnu burúkú tí àwọn Fúlàní yìí ní sí ìran Ìgbò àti Yorùbá kò dára rárá ẹ gbà wá o ta ló kó aṣọ funfun sọ́rùn àwọn apààyàn ó ga o àbẹ́ẹ̀rí wọ́n mọ̀ọ́mọ̀ wọ funfun sí Ọlọ́run àwọn náà ń ṣe bí ìtòótọ́ ṣùgbọ́n wọ́n fi tọ́ dúdú sínú oró wọ́n tu funfun síta bẹ́ẹ̀ náà ni bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá. kò séèyàn kan àfọlọ́run o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá current affairs Ọlọ́run ló wọnú àwọn sójà tó tú àṣírí àwọn olóṣèlú tó náwó lórí àwọn agbésùmọ̀mí Yorùbá nation going back wọ́n kó nǹkan panulẹ̀ alọ́wọ́ o the money for parí ẹ̀. At Yẹmí Ìgè wọ́n ní bí wọ́n bá ju ọ̀bẹ sókè ní gbagba wọ́n ní ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ Yorùbá nation ní ọ̀nà àbáyọ o Nàìjà ti tán kò sí ohun kan tó kù síbẹ̀ mọ́ kí agbára àjíǹde sọ wá di òmìnira àṣẹ wàá. At báàmí Sunday Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọdún o àjíǹde kí Ọlọ́run máa fún yín lágbára àti okun lórúkọ Jésù olùgbàlà wa àmín láti Àbújá àmì ẹ ṣeun ṣeun o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ bí àwọn Yorùbá bá ń ṣe ìpàdé pẹ̀lú Yorùbá èdè Yorùbá ló yẹ kí wọ́n máa lò ó ẹgbẹ́ wọn ní Yorùbá ní ká máa lò ó. Mọ́ọ̀mí àárín adé wọ́n ní ẹ̀ló Mr. Bobby mò ń jẹ́ yín àkú ọdún wọ́n ní I just wanted to clarify that CPR is not required in every case of ẹni tó bá ṣubú tàbí tí òyì kọ́ wọ́n ní the first step should be always to check for the pulse if the person is still has a pulse it's important to seek immediate medical attention and transport them to the hospital without delay. CPR is typically
performed when a person has no pulse. Nígbà tí ọkàn bá ti dáwọ́ iṣẹ́ dúró as means of reviving the ọkàn. Ẹ kú iṣẹ́ wọn tẹ love sí ya. Wow! Ṣé ẹ ti gbọ́ bá ń wo wọ́n tún ti dá wa lẹ́kọ̀ọ́ ń bí o. Ìyá mi Stella wọ́n ní Paul happy Easter Sunday owó ilé o wọ́n tẹ love sí wa o. Happy Easter to you ma. At Isaac Strong Tower, Bamini was the work of the commissioners for agriculture for the last 2 years. Tinubu is no more the problems of Nigeria. The governors are the greatest enemy of Tinubu and the people, despite the threefold allocation received as confirmed by the president. So yẹ kó náà mọ̀ kó threefold lé wọn lọ́wọ́. Nígbà tó ṣóhun ò mọ̀ pé problem òun ni wọ́n. Kí ló dé tó ń kó threefold lé wọn lọ́wọ́? Buhari gan nígbà tí wọ́n yọ subsidy, wọ́n ti yọ subsidy rí náà. Buhari ó fi ṣe PTF kọ́ ló fi ṣe ń gbà náà. Nígbà tó mọ̀ yàn ló lè tó tún kówó lé lọ́wọ́. Agric tẹ́ ń sọ commissioner àbí minister for agric kò sẹ́ni tó fẹ́ ta ló fẹ́ lọ sí agric mọ́ gbogbo àwọn àgbẹ̀ náà ti ń pa yìí. Wọ́n ní Fatima Abubakar wọ́n ní Sir Bobby ibà Paul ń jẹyàn wọn búsẹ̀rìn wọ́n ní ẹ kú iṣẹ́ o ẹ kú ètò àkú ọdún lágbára olúwa a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà ìdùnnú àti ìfàyàbalẹ̀ àmín àṣẹ Yorùbá nation ní ogun ibà àwọn tẹ love sí my lecturer nù. Tóyìn Adéoyè mọ́ mi ní ẹ̀kọ́ ètò ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá nation káfàtà Ọ̀gbẹ́ni Bobby tí a ti a pẹ̀lú àyà happy Easter Sunday ó ti di Monday báyìí wọ́n tẹ love sí àwo wọ́n kó nǹkan panulé wọ́n ní ibà Paul from Florida USA Yorùbá nation going back ire o ire ojú owó ń rí. Àtọ́láríwájú Adéọlá wọ́n ní happy Easter Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ àyà tí kú míyàn ti kú yòó ọ̀gá akọrin mímọ́ ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé wa mí o wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn wọ́n fi nǹkan panu sí from Texas. Ìdẹ̀ra wọ́n ní kí arábìnrin Natasha má ṣe gba ọlọ́pàá lọ́wọ́ ìjọba o kí ìjọba má fi ẹ̀mí rẹ̀ ṣòfò bíi ti bàbá wa Bọ́lá Ìgè ààbò Ọlọ́run yóò wà lórí rẹ̀ àti àwọn ẹbí rẹ̀ àmín. Ó dá owó káàbọ̀ padà o sáàyà ṣe yín dáadáa ó yẹ wá nǹkan jókòó lé kẹ́ wá nǹkan ẹlẹ́rìndòdò tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ́ kẹ́ wá nǹkan panu náà sí tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí mo wá mọ̀ gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ mọ́ gbàgbé o wà wá kìrìsìtẹ́nì gbogbo ń tá a bá pa bó sì ẹja àrọ̀ la pa ẹ mọ̀ pé kò pa dandan pé kìrìsìtẹ́nì pé ẹran àgbò lágbọ́dọ̀ pa kò sí ẹran táwa ìpa ẹ lè pẹja ọ̀bọ̀kún ẹ lè pa ìgbín kò sí ń tẹ́ ẹ sá make sure wípé ẹ nawọ́ sí àwọn alábàágbé yín o ẹ mọ̀dà nìkan jẹ́ o báyìí ẹ bá wá yọ ẹ bá pín ẹ mọ̀dà nìkan jẹ́ ìròyìn náà kẹ́ ẹ bá pín fáwọn èèyàn yín. Ó dá alákọ̀ọ́kọ́ nù ròyìn tòní ọ̀dọ̀ pope là ń lọ o níbi tá a ti gbọ́ wọn ní pope jó àgùdà Francis ti jáde láyé lẹ́ni ọdún 88 88 years ló lò láyé o wọ́n ní òwúrọ̀ ọjọ́ ajé lónìí gangan ọjọ́ 21 nínú oṣù kẹrin tí í ṣe ọjọ́ àjíǹde gangan ló kú o ní Rome. Olórí àwọn àlùfáà His Eminence Cardinal Farrell ló kéde ìròyìn ikú pope pẹ̀lú ìbànújẹ́ ó sọ pé ní nǹkan bí aago 7:00 òwúrọ̀ ló mí ẹ̀mí ìkẹyìn wọ́n sì gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ ṣùgbọ́n wọ́n ti sọ fún náà wípé wọ́n yan Pope Francis tí orúkọ àbísọ rẹ̀ jẹ́ Cardinal George Mario Bergoglio gẹ́gẹ́ bí olórí ìjọ àgùdà lọ́jọ́ 13 oṣù kẹta ọdún 2013 lẹ́yìn tí Pope Benedict XVI tó kọ̀wé fipò náà sílẹ̀ o. Pope Francis ni pope àkọ́kọ́ tó wá láti ilẹ̀ Amẹ́ríkà ọmọ Amẹ́ríkà ní lẹ́yìn tí Pope Gregory III tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Syria kú lọ́dún 741 kò sí ẹnikẹ́ni tó jẹ́ láti ilẹ̀ mìíràn yàtọ̀ sí àwọn ọmọ ilẹ̀ Europe. Pope Francis yìí náà tún ni ọmọ ẹgbẹ́ Jesuit àkọ́kọ́ tí wọ́n dìbò yàn ní orí ìtẹ́ Pétérù mímọ́. Wọ́n ní nípa ètò ìsìnkú rẹ̀ wọ́n ní ó yẹ kán ṣe kó lárinrin ṣùgbọ́n ó ti fohùn lẹ́bùn tó kú wípé òun ò fẹ́ ètò ìsìnkú aláriwo inú pósí aláràbarà ni wọ́n sin àwọn póòpù tó ti lọ ṣáájú rẹ̀ sí ṣùgbọ́n Pope Francis ti sọ pé ó ní inú pósí tí wọ́n fi igi lásán ṣe ni kí wọ́n sin òun sí òun ò fẹ́ oní glass tán mọ̀ fi òun ṣe ìwòran wò bákan náà ló tún sọ pé òun kò fẹ́ kí wọ́n gbé òkú òun sí orí gbàgede ńlá tí wọ́n ń pè ní catafalque tó wà ní St Peter's Basilica níbi ọ̀pọ̀ èèyàn yóò ti máa wo òkú rẹ̀ ó ní kán mọ́ pàtẹ́wò òun kàkà kí èyí wáyé níṣe ni àwọn abánikẹ́dùn yóò wá kí pé ó di gbére nídìí ìpòsí rẹ̀ wọ́n juwọ́ sí.
ṣùgbọ́n àwọn èèyàn wá ń bẹ̀rẹ̀ wípé ta ló ṣeé ṣe kó gba ipò lọ́wọ́ rẹ̀. Àmọ̀ràn ọmọ dúdú kan láàrin wọn làwọn èèyàn bá ní sọ́lẹ̀ jẹ́ kọ́ ọmọ dúdú ṣe póòpù sá tóra àti ìgbọ́ pé dúdú ṣe póòpù rí. Wọ́n ti ẹ̀sán gbà kan wọ́n lọ́mọ Nàìjíríà kan náà wà ń bẹ̀, ṣùgbọ́n láàrin àwọn front runners láwọn tó ṣe kókó gan, wọ́n ní cardinal kan ní Ghana nìkan ló wà ń bẹ̀ o, kò sí cardinal Nàìjíríà kankan ń bẹ̀ o. Wọ́n wá ní ṣé àwọn yòókù ògbárùkùtì torí wọ́n ní wọ́n máa ń dìbò ni. Wọ́n lára àwọn front runners 9 tó wà nílẹ̀ báyìí tán máa gba ipò Francis tó dolóògbé láàárọ̀ yìí wípé ọmọ dúdú wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n sàn dúdú lè lẹ́nu, sàn lè gbà kí dúdú gan-an ṣe póòpù. Wọ́n ti ń ṣe látijọ́ yìí funfun ní ọ̀bùn tí ẹ̀jẹ̀ wípé kì í ṣe Róòmù nìkan náà ti wá, kì í ṣe tàló nìkan náà ti wá, àwọn kan wá eléyìí tó ṣẹ̀ kú ní ìsìn kì í sọmọ tàló. Ọmọ Argentina ni bó ṣe wà yìí, ṣùgbọ́n ó pàpà wàá jẹ póòpù ní tàló. Àwọn cardinals pọ̀ káàkiri àgbáyé, kì í ṣe Italy nìkan ni wọ́n ṣodo sí. Táwa ni ó jẹ́ àmọ̀bùn gbọ́ ká mọ̀ retí ẹni tán yàn tí ó jẹ́ póòpù míì o, pé Áfíríkà ni yóò wà kan lọ́tẹ̀ yìí. Àmọ̀ ẹja kò ń bẹ́ ẹja lọ tààràtààrà bí tá à ń lọ la dé gangan. Ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ arákùnrin tó sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí ọ̀gágun tí Wike Danjuma sọ lánàá tó ní káwọn ọmọ Nàìjíríà kán mọ́ dìfẹ́ǹdì ara wọn. Wọ́n fẹ́ fi ti pásítọ̀ Pst Bakare ṣe igun ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ ni, torí mo fẹ́ kẹ́ ẹ jókòó tì dáadáa. Nínú ọ̀rọ̀ tí arákùnrin sọ ní Nàìjíríà ti wá di ilẹ̀ ọlọ́ràá tó ń sàn fún wàrà àti fún oyin. Mo ní tẹ́lẹ̀ nǹkan ọmọ tí wọ́n pè náà ní ilẹ̀ ọlọ́ràá ni wọ́n kàn ti ba ọ̀rá inú rẹ̀ jẹ́ ni wọ́n ti bàjẹ́ ọmọ ònàkúnà. Ó ní tóun sọkọ́nù, ó ló ti di ilẹ̀ ọlọ́ràá fún ìtàjẹ̀sílẹ̀. Mo ní orí yẹn sọ o. Ó náà kàn ń pààyàn ṣeré ni. Ó ní wọn sì rójútu ẹ̀, wọn rí èèyàn mú wọn. Ó ní àwọn agbésùnmọ̀mí ń pààyàn, àwọn bádìtì ń pààyàn, àwọn ajínigbé ń pààyàn, àwọn iswap ń pààyàn, àwọn lákúráwá ń pààyàn, àwọn Boko Haram ń pààyàn, àwọn Fúlàní darandaran ń pààyàn, àwọn Mahmuda. Ó ní mélòó lóhun ti kà, mo dọ́mọ̀ ti ń pé bíi 9 báwọn torí mo ń fi ìka mi kà. Ó ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní ó ní wọ́n ń pànìyàn bí ẹni pẹran nípa àkà, ṣùgbọ́n kò dáa káwọn èèyàn dìfẹ́ǹdì ara wọn. Àmúlò sì bọ̀rọ̀ ìjẹ́ táwa ni kó dìfẹ́ǹdì wọn. Wo iye èèyàn tó kà sílẹ̀ láti gbàtà rẹ̀ Tinubu ti bẹ̀rẹ̀ ìṣèjọba. Wo iye tán pa ní Borno, Boko Haram wọ́n tún padà. Àìpẹ́ yìí la gbọ́ pé wọ́n lé IED sílẹ̀, àbí IED náà mọ̀ pé àdó olóró tí bàbá wa kan pàkíyèsí wa sí pé wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di Afghanistan lójú pópónà. Mọ́tò ń kọjá lọ ó sì tẹ̀ mọ́lẹ̀ àdó olóró olókùn, ó sì pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà la gbọ́ tí àwọn gómìnà ń kérora tán ni wọ́n ti gba ilẹ̀ lọ́wọ́ àwọn tán, wọ́n ń gba local government, wọ́n ń gba community. Àwọn èèyàn ń bẹ̀rù wọn, wọ́n ń sá kúrò nílùú wọn pé àwọn nílò ìrànlọ́wọ́, pé ṣùgbọ́n àwọn lè dìfẹ́ǹdì ara àwọn, tó bá kó nǹkan táwọn lè fi dìfẹ́ǹdì ara àwọn lé àwọn lọ́wọ́. Wọ́n wá dé ní ìsìn ládùúrú gbogbo ọ̀rọ̀ tó sọdà lẹ́yìn, ó wá ní tí Danjuma sọ lánàá mẹ́hẹ̀ wípé ìwọ ò fọwọ́ sí. Tá ní wọ́n láàrin ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà rẹ́dí àti dìfẹ́ǹdì ara wọn. Ẹ bá tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ ìdí agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bá a bá padà dé ká wá dọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà àwọn àti Wike. You heard what General Danjuma said. Is that a good way to start? General Danjuma, by the way, is from Taraba State. And so his own people, too, have felt the brunt of attacks, numerous of them, in that region. So you see that the northwest region embattled. The northeast region, especially your home state of Borno, is now seeing some kind of resurgence of this insurgency. And the governor has been speaking about it. We've seen what is happening in Plateau and Benue State. Is self-defense the best way to start from? To start with, there is indeed a troubling escalation in violence and terrorism and criminality across Nigeria.
As you said in your introduction, the Boko Haram crisis is still raging on. And unfortunately, over the past 3 to 4 months, we have seen a resurgence of Boko Haram attacks, especially in Borno State, where we saw 397 different attacks in the first 3 months of this year, just in Borno State, in which over 500 people were, actually 514 people, and around 350 were abducted. In the northwest, the crisis, the bandits terrorism is also raging on. Bandits are continuing to launch attacks on rural communities, in particular in Katsina, in Zamfara, in Kebbi, in Sokoto State. The Lakurawa also continue to launch attacks in Sokoto and in Kebbi State. In the north central, as you said, we are seeing escalation in violence in Plateau State and Benue State now, but also in parts of Niger State, in Nasarawa State, where we know that there are Boko Haram cells, including ISWAP, and also in Kwara. Recently, there have been reports of attacks, especially in the border region between Kwara and Niger State. There is a troubling escalation. And Sheun, it appears to be that Nigeria has become a very fertile ground for terrorism, for criminality, and for violence. And with every passing week, we only see more and more troubles. The Boko Haram crisis was weakening, but now is resurging. Bandit terrorism is continuing. You have the secessionist crisis in the southeast, and then now you have Benue, you have Lakurawa, it's overwhelming. But to be honest, in spite of all of this, self-defense is the wrong place to start. It is the wrong call. Why do you think it's wrong? If a retired general says it is time for us to now start defending ourselves, don't you think that he has enough field experience and knowledge and gallantry to be able to see what is right, especially because he's also a son of the soil of areas that have been embattled by these insurgents? I respect you, Danjuma, and as you said, he is a retired military general, but he is not someone who keeps public order. And we are talking about public security and public order here. As a military general, most of his duties had to do with defending Nigeria's external borders or external crisis. But we are talking about a breakdown of law and order here. And Sheun, remember that the Abdusalami Abubakar Commission revealed a few years ago that there were around 7 million illegal light weapons and ammunitions in Nigeria. And now, if you have a call for self-defense by a military general, what that means is that there will be more arms in the hands of ordinary Nigerians. More people will buy weapons, they will buy arms, and more people will start to allow justice. And that is what has been happening in places like Plateau State, for example, over the past 20 or so years. What we saw was continued attacks by one community against another, and then counter-attack by the other, and then counter-attack by the other. And it continues for years. If you say, defend yourself, and people buy weapons, how are they going to be able to pin down who they suspect, and how are they going to make sure that that person is actually the suspect, and also give him all the doubts and defenses in law before they mete out justice? What they will do is just to go out on the street, accost anyone they see, kill, and that person's family and community tribe will see that and also pick up arms and kill them. So, Mr. Bukati, let's be up straight and clear in this conversation. I've had a series of conversations over the span of my career on security in this country, and sometimes it does sound to me like I'm asking the same question over the different governments that have run the affairs of this country, because it looks to me that the problem are just recurring, and it sounds like deja vu, because you'll be wondering. I discussed this about 16 years ago, 14 years ago, 13 years, 10 years ago, and they keep repeating themselves. But let's be straight with Nigerians tonight. Where are these people being for? Where is the funding of these guys coming from? Are these politically funded? Sheun, as you are frustrated, I am also frustrated. I have been researching this issue for the past 15 years or so, and I am sick and tired of discussing one issue time and time again, and the government doesn't seem to be acting. There was a statement made by a bandit terrorist leader in Zamfara State. He said it is easier to buy weapon in Nigeria than to buy bread. In other words, he said it is more difficult for me to get bread in Zamfara State and buy it than to buy weapon. It is easier for me to buy a gun than to buy bread in Zamfara State. And what he said is true. Small and light arms and ammunitions are everywhere in Nigeria. Our borders are so porous. When you talk about funding, there are many sources of funding for these terrorists and criminal groups. But the major source of funding over the past 5-10 years is ransom payment. For example, we were talking about Boko Haram's escalating attacks in Borno right now, and there are reports indicating or suggesting that Boko Haram would have received around 1 billion naira in ransom since 2024.
So in 1 year, they have collected over 1 billion naira in ransom payment only. And they have a sophisticated system of taxation where every herder, every farmer, every trader in Borno State, every fisherman, every fish dealer would have to pay them taxes before they can operate. And I can break down that to you, and they issue receipts. ṣé iná ń gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí bí àìdíà ẹ̀ ṣe dáa tó bí ìmọ̀ràn ẹ̀ ṣe bright tó bí ọ̀rọ̀ rẹ̀ ṣe dùn tó ẹ rí i pé ó appear confused. olùkọ́sàn kejì tí ṣeun bí ó ti ń confuse ara rẹ̀ ó ní káwọn èèyàn máa defend ara wọn ó lóun wà confused láti bíi 15 years ìjọba ò ṣe nǹkan kan táwa ló fẹ́ gbọ̀mọ̀ nàìjíríà lẹ̀ ṣé ẹ tún máa wòran ara àwọn tó fàgùn rèé o tó jẹ́ kó di n tó di ìwọ náà ló ń ṣàlàyé báwọn boko haram ṣe ń gbowó wọn tó ń já rìsíìtì ẹ̀yin èèyàn yóò mọ ibi tí nàìjíríà ti bàjẹ́ dé ẹ mọ ibi tó ti bàjẹ́ dé jẹjẹrẹ ní jẹ àwọn olórí yín tẹ́ ẹ bá mọ̀ ó ti jẹ wọ́n keegun wọn ọ̀rọ̀ náà bá yọ ó ti dàrú mọ́ wọn lójú ẹ worú eléyìí náà ní iṣẹ́ wo bó ṣe múra ẹ wo orungbọ̀n rẹ̀ wo bó ṣe fáìn ẹ lẹ̀ ti ní ọlọ́gbọ́n tó sì sọ̀rọ̀ dáadáa ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó ní káwọn ọmọ nàìjíríà mọ́ dìfẹ́ǹdì ara wọn ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó sì mọ̀ wípé ìjọba ò ní gbégbèsè o toró náà mọ̀ pé láti 15 years ago làwọn ti ń complain the same thing ẹ sì ń sọ láti 15 years náà pé ẹ má jẹ́ káwọn ọmọ nàìjíríà ní ìbọn ìwọ náà ló fẹ́ ná ara rẹ sọ wípé ìkan náà boko haram sọ wípé èèyàn lè rí ìbọn rà ó ní ìbọn síìpù ju búrẹ́dì lọ ní nàìjíríà tí wọ́n bá ní nǹkan síìpù owó ẹ̀ ó síìpù lọ́dọ̀ wọn ni o àti wípé àwọn ó tètè ríra túmọ̀ ẹ̀ ní wípé ìbọn ti wà nù system ṣùgbọ́n ọwọ́ wrong people ló wà ẹ gbé fáwọn aráàlú kan defend ara wọn èyí lẹ́yìn mọ̀ bẹ́ẹ̀ ṣe kó ńlẹ̀ tàbí kẹ́ ẹ kúkú láìsẹ̀nsì ẹ̀ ibi tó sì ń lọ́nu àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n ń lo the same approach látijọ́ yìí kò sí ìyàtọ̀ ó kàn láàgùn. There is no way we can tackle these groups without first blocking their supply routes, blocking their financing sources, and making sure that none of them get money. Unfortunately, criminality, terrorism is now becoming normalized in Nigeria. It's becoming an everyday thing, and we are ceding Nigeria's territory to many of these non-state armed operators in many parts of the country. Some of them you say they have taken to social media using TikTok. What have you discovered? Yes, Sheon, right now when you go on TikTok, you will see Boko Haram members' account. They are hosting live programs, live shows, where they propagate Boko Haram's ideology, they justify the group's violence, and they... Did they do it in Hausa language? In Hausa language, and they field questions from the audience, they answer comments that are written. Even this week, there was a Boko Haram member who posted a 10-minute video on TikTok attacking me for speaking up against the escalating violence of the group. But it's not just that, Sheon. We know that Boko Haram now operates unmanned drones. They surveil on military formations in the northeast with unmanned drones. And what we have seen over the past 3 months was over 7 Boko Haram attacks on super camps, on Nigerian military super camps. In Wulgo, they attacked Nigeria's military super camp. In Sabongeri, at Izge, in Goneri, and lots of other places. And in each of these places, they overrun the camps, they dispersed the military, they killed some of them, they captured some of them, and they stole the weapons from those areas and food and medicine and other equipment and left into the bush. ìwọ bọ̀bọ̀ ló sì ń sọ̀rọ̀ gidi òun tú àṣírí ń táwọn ọmọ iléeṣẹ́ ológun gan ni gbà pé ó ṣẹlẹ̀ rèé wọ́n ń deny gbogbo ẹ̀wọ̀n jẹ́ àgbọ̀ gbogbo kíni ẹ wá dúró ibi tó ti dárúkọ báyìí pọ́n ti pa wọ́n tún gba àwọn nǹkan ogun lọ́wọ́ wọn àwọn nǹkan ọjà àwọn sì ń lọ káàkiri abálájọ tó ṣe ń wá àwọn èèyàn ní ilẹ̀ Ìgbò pé kán wá join ilé wo ìwọ ọmọ Yorùbá ẹ kìlọ̀ fún ọmọ yín èmi ò ní sọ tinú mi lórí afẹ́fẹ́ o ṣé ẹ ti rí nǹkan Ìgbò ṣe wọ́n join ilé iṣẹ́ ológun o 200 nínú gbogbo ilẹ̀ Ìgbò 200 ó sì yé mi yéké wípé àwọn Haúsá tó wà ní ilẹ̀ Ìgbò tó ń gbé nílẹ̀ Ìgbò ọ̀pọ̀lọpọ̀ wọn ló darapọ̀ mọ́ ilé iṣẹ́ ológun kì í ṣàn ọmọ Ìgbò gan kẹ́ ẹ bá a mọ̀ wípé àwọn ará bíi wọ́n kàn ń jẹ owó lọ́wọ́ ààrẹ Tinubu ni wọ́n ṣe nǹkan kan wọ́n gbé ẹ̀wọ̀ ohun tí Ọ̀gbẹ́ni yìí sọ ṣùgbọ́n tó ń dùn mí fún náà ni wípé ó ní kàn ọmọ Nàìjíríà mọ́ dìfẹ́ǹdì ara wọn níbi tí Boko Haram ti ń host live show lórí TikTok tó tún ń dún mọ̀kúrúmọ̀ ìwọ ìgan fúnra rẹ̀ torí ẹ̀ ṣe é rí
níwọ̀n ìgbà tí ìjọba bá sì ń wo àwọn jihadis hàn wọ́n ti délẹ̀ Yorùbá o wọ́n ti débẹ̀ Kwara tẹ rò kó gbàbọ̀dé tipẹ́tipẹ́ ẹsẹ̀ rí àbọ̀dé ni ẹsẹ̀ rí àbọ̀ ebi tuntun ẹgbẹ́ tuntun náà ti dálẹ̀ ń bẹ̀ wọ́n kì í ṣe eléyìí tó wá láti north tuntun chacha brand new Mahmuda wọ́n Mahmuda apáàyàn náà ni tírú mufti yóò ṣẹlẹ̀ lẹ́ Yorùbá wọ́n ní tiwọn wọ́n tó ti ní kàn ọmọ rẹ̀ ẹ rò pé nǹkan kékeré ni ọ̀rọ̀ mufti Ìwó tó ní kàn òbírè máa kọ́ ọmọ wọn bá ṣe ń shoot bó ṣe sọ náà nù shoot bó ṣe ń yìnbọn bó ṣe ń wẹ̀ lódò tó náà fẹ́ dá orílẹ̀-èdè tàwọn lẹ̀ ó wà lára àwọn tí wọ́n mọ wọ́n ṣèwọ́de kan lọ́jọ́ kan wọ́n ń gbé kínní Palestine kiri báyìí ni Palestine àti Iran wọ́n ń gbé kínní flag wọn kiri báyìí ni kì í ṣe kékeré ṣé ẹ rí àwọn ìran àwọn àgbàlagbà Yorùbá tí ń wòran wọ́n mọ̀ jẹ́ kísà yá o wọ́n mọ̀ jẹ́ kísà yá àánú ààrẹ Tinubu ṣe mí ẹ wọ ẹ tí ì gbọ́ nǹkan kan o. Them at the same time, because that is our challenge as a country today. And part of why we are unable to do this as a country today is because the money voted for security, especially for hardware expenditure in the last administration, was stolen. This was an admission made by the National Security Advisor at the time, General Monguno, who said billions of naira voted into security by the Buhari administration had gone missing. Under the President Jonathan administration, we know the $2 billion that went missing around election time, which was meant for security. And no one has been investigated in either of these crises and brought to justice. I know that there are some prosecution going on with the $2.2 billion crisis, the Dasuki get, but no one has been brought to justice until today. Under the Buhari administration, no one has been brought to justice. And I can tell you, and I told you this in the past, Sheun, if we gave the bandits in the northwestern part of Nigeria or Boko Haram, if you gave them one budget, 1 year's budget, Nigeria's budget, they will damage the whole of Nigeria. They will overrun the whole of Nigeria because they are using their own money. We are stealing our money. Our money is being stolen in the security procurement sector, and no one is investigating that and bringing perpetrators to justice. Right. So the way to start is, number one, to make sure that the money that is being budgeted is spent and is spent wisely. And so it is not just about allocation. Number one, you allocate. Number two, you make sure that the allocation is disbursed in the right way at the right time. Number three, you have to follow the money. Do proper oversight, whether by the National Assembly or by the Ministry of Justice or by the presidency itself, to make sure that the money is being spent correctly. Yeah. Number two, when we talk about these issues, Sean, we are not giving the importance it deserves to our borders. Unless and until we get our border security right, we are not going to get out of it. Let's get out of it, because gbogbo eléyìí tó ń là kalẹ̀ yìí bẹ́ẹ̀ mi náà dórí kíní tàbí tán pẹ̀lú mi normal thing tí ó sọnù ń táwa ń sọ ni wípé wọ́n ti bring èèyàn kankan to justice. Àwọn tó yẹ kán bring to justice gangan àwọn tí ń ṣagbátẹrù àtàwọn ọmọ Boko Haram gangan tán kó bọn fún. Ẹ wá wo àwọn tán múnú wọn. Ṣebí lánàá la mú àwọn kan wá fún yín 300 people àbí 350 wọ́n dà wọ́n pọ̀ mọ́mọ́ tọ́ báyìí wọ́n ní wọ́n ti deradicalize wọn. All Star, my best friend from Florida, wọ́n sọ̀rọ̀ gidi sí ọ̀rọ̀ yẹn nínú kinní lónìí nínú abala comment section. Wọ́n kàn láàgùn lásán ni o. Ẹ di Yorùbá nìsan tẹ́ ẹ di mú tọ́lọ́ mú lẹ́yìn lọ́wọ́ ẹ di mú ṣinṣin o. Èmi ò ní ju tèmi lẹ̀ o. Òmìnira nísàn. Ó dá náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o. Ẹgbọ́n sọ̀rọ̀ rẹ̀ méjì yẹ̀sì. Ẹgbọ́n sọ̀rọ̀ rẹ̀ mú yẹ̀sì wá. Ọ̀nà wo na ọmọ Nàìjíríà fẹ́ fi defend ara wọn. Gbogbo ọ̀nà téèyàn bá ní náà ni. That's the first thing in law. Bẹ́ẹ̀ ẹ worú arákùnrin tó ṣe àlàyé lánàá. Àgbò tẹ́ fẹ́ pa fọ́dún nígbà àléyá. Ẹ mọ̀ wò ó. Tẹ́ ẹ bá rè tọ́jà rẹ̀ torí wípé ẹ fẹ́ wá tọ́jà òun ni. Kí ni ó ṣe? Yóò defend ara rẹ̀. Òun gan yóò kọ́kọ́ tàdí mẹ́yìn fún yín. Yóò rè mú agbára wá. Torí àgbò tó tàdí mẹ́yìn tó fẹ̀yìn rìn lọ agbára ló rè mú wá. Yóò kàn yín bẹ́ẹ̀ bá dúró re. Ẹdìẹ gan. Ẹdìẹ pàápàá jùlọ ẹdìẹ tí ó ṣe bímọ. Ẹ̀yin rí tọ́jà rẹ̀ kẹ́ fẹ́ ṣe bí ẹni pé ẹ fẹ́ mú ọmọ rẹ̀. Yóò sáyín ṣàkóso bí ó ṣe fò bí ó ṣe pakuru mọ́ yín. Ẹ rò pé sẹ́ẹ̀dì ẹ lélẹ́yìn àbí igù. Nítorí ẹ̀ tẹ́ran kó fi lè ń dìfẹ́ǹdì ara wọn tán ń dìfẹ́ǹdì ọmọ wọn. Lè yóò wá rí mo rí àwọn ọmọ kan lánàá tán gé lójú tán gé nímú àwọn ọmọ kéékèèké
wọ́n ti pa àwọn òbí wọn ní Benue táwọn èèyàn wá pa wọ́n tán sì kóbọn dání ṣé ẹni tó kóbọn dání sọ́wọ́ nìkan ni ó lè fi gbèjà ara rẹ̀ ni àbò náà kọ́ là ń sọ pé kán kú mọ́ lo gbẹ̀tugbẹ̀tu kán mọ́ lo àfọ̀ṣẹ kán mọ́ fi pe ìjọba kán mọ́ fi pe àwọn ọlọ́pàá pé kán wá kán wá gbèjà wọn kán tètè wá mo wá ní kéèyàn mọ́ dìfẹ́ǹdì ara rẹ̀ ń tanra yín ní ibi tí Nàìjíríà ń lọ yìí ṣé ó lójú tiẹ̀ ìjọba lè dìfẹ́ǹdì àwọn èèyàn rẹ̀ yàbá àwọn ìjọba náà ló ń sọ pé àwọn ò lè dá sí òun yẹ ìyá àlè àmùdá lọkùnrin ẹjẹ àdọdọ bàbá Fálànà níbi tó ti ń clarify ọ̀rọ̀ kan tí ibi tí Wike ti pè wọ́n lónírọ́ wípé Wike oró gbá lẹ́nu ẹ̀ àwọn ló ń pè lónírọ́ àwọn òmùrọ́ mọ́ táwọn ń ṣe bàbá Fálànà clarified ó ní I did not lie against the Supreme Court in respect of the judgment in question. All I said was that the matter of the defection yẹn àwọn ọmọ ẹgbẹ́ PDP ti iléègbìmọ̀ asòfin ti Wike pro Wike tán náà ti di ọmọ ẹgbẹ́ APC tó mú kí inú bí Fubara tó náà fi ṣìwàwù. wọ́n náà ní defection wọn of the 27 legislators was raised suo motu and determined by the eminent justice of the Apex Court. ó ní wọ́n wá tẹ̀síwájú wọ́n fi lélẹ̀ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn fídíò wà àwọn fọ́nrán wà níbi tí wọ́n ti sworn affidavit tí wọ́n ti nawọ́ sókè wọ́n ti gbà wọ́n sínú ẹgbẹ́ APC wọ́n ní kí ló tún jù yẹn lọ wípé Wike kàn ń tutọ́ dànù ni abájọ tí Pst Bakare fi sọ̀rọ̀ sí tán ń pè ní wake up wọ́n ló kàn ń tutọ́ dànù ni wọ́n ní fọ́nrán bí tí wọ́n ti nawọ́ sókè pé àwọn ti di ọmọ ẹgbẹ́ APC wà pé kí ni kóòtù tún dúró dè. Members of this 10th assembly, distinguished colleagues, these leaders are personally written by the 27 members individually and sent to me in line with section 101 of the 1999 Constitution as altered. Distinguished colleagues, I will begin by reading the letter written by the Right Honorable Barrister Dunle Mao, the Deputy Speaker of this House. It reads, the Right Honorable Martin Chika Mehule, DSSRS Speaker, Rivers State Assembly, Moscow, Port Mr. Speaker, defection to the All Progressive Congress, APC. I write to bring to your attention my decision to leave the People's Democratic Party, PDP. This decision to leave the PDP is necessitated by the division in the People's Democratic Party, of which I was elected to this House. In particular, the tussle around who the National Secretary of the PDP is has now sharply divided the party and made it unclear as to who is the National Secretary of the party, thereby making it difficult for me to chart an appropriate communication channel. There are currently different court processes, as well as others, making it impossible to identify who the authentic National Secretary of the party is. Details of these orders of courts can be found in suit number FCT/HC/M/015/23, suit number FHC/ABJ/CS/1580/2023, and suit number E/882/2023. There is also a matter at the Federal High Court in Lagos on the same subject. The situation has made it imperative that I defect to the All Progressive Congress, APC. Therefore, I seek your indulgence in this regard as to do the needful and recognize me now as a member of the APC and do accept the assurance of my esteemed regards. Sincerely, Right Honorable Dunle Mao, DSSRS, Deputy Speaker, Member, Bukana Constituency. Distinguished colleagues, this letter is from the Deputy Speaker, as I said earlier, and in line with the Constitution, I have read the letter on the floor of this House. It is the duty of this House to find out whether the conditions upon which the defection is made is sufficient for him to actually defect from the People's Democratic Party to the APC. Distinguished colleagues, the section of the Constitution has made it clear the condition upon which a member can defect, which is a division in his political party where he was elected into the House of Assembly. And from the evidence that is before us, it is clear that there is division in the PDP. Because as it stands today, it is difficult for people to even know who the National Secretary of the party is. And of course, the office of the Secretary, the National Secretary of the party is key. It's pivotal to the functioning of that party. There are now factions, some people are supporting
some are loyal while others are not. This clear division has warranted the decision of Right Honorable Abdul Mawu with effect to the All Progressive Congress. On that note, distinguished colleagues, do we have any objection? Or do we have any reason? Do we think it is insufficient? Or the reasons he has so preferred are insufficient for him to defect? Our members, I bring it open to the House. Do you have any objection to this? Okay, hold on. àwọn lẹ́ ń wò yìí o kì í ṣe deputy speaker nìkan ló defect o gbogbo wọn rèé o ẹni tó sọ̀rọ̀ tán ó ní o òun ló wọ kóòtù yìí o kóòtù ló wọ òrè àwùlé ó nu o flag APC ló wà lọ́wọ́ rẹ̀ ń o flag òun kóòtù sọnù tí Wike wá ní wọn defect wọn kàn fẹ́ nu ẹnu lásán náà fi sọ òun pe odidi Fálànà lónírọ́ táwa lónírọ́ náà méjèèjì báyìí íńtánẹ́ẹ̀tì mọ̀ kárí o. ó ti ẹ̀ jẹ́ pé nǹkan bí oṣù kan sẹ́yìn ni ẹ̀ńtẹ́ ń wò yìí tó jẹ́ áńwùlé lẹ́ ń wò yìí o wọ́n ti defect o wọ́n ti lo flag APC o ṣùgbọ́n èní gangan náà wá sí àṣeyẹ wọ́n ṣe pọ̀pọ̀ ṣinṣin bí ẹ̀rí Wike náà wà ń bẹ̀ o bí ẹgbẹ́ APC ṣe gbà wọ́n wọlé ṣé àmà APC ní sọ̀rọ̀ yìí kẹ́ ẹ bá mọ̀ pé íńtánẹ́ẹ̀tì ọpẹ́lọpẹ́ íńtánẹ́ẹ̀tì ẹjẹ́ á gbọ́ bó ṣe wẹ́kọ̀mù wọn. Is the Speaker of the Rivers State House of Assembly, a proud member of the All Progressive Congress, and other members of the Rivers State House of Assembly. My party is grateful. We are enriched and we are in firm control of the Rivers State House of Assembly. Let me use this opportunity to thank my brother and my friend, His Excellency, yes, and Wike. ṣé ẹ ti gbọ́ àwọn dìndìnrín àwọn akíndanidání mi ò mọ orí YouTube mélòó tán fẹ́ lọ ní ìsìn tán máa ti ní kán lọ yọ́ dànù ẹ wò bá ṣe declare ara wọn openly ilé ẹjọ́ kan wá dájọ́ ara tí Fálànà ń jà síre o ilé ẹjọ́ Supreme wá ní anyway ẹjọ́ sì wà nílé ẹjọ́ ká mọ́ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Supreme ṣùgbọ́n ara tó ń dùn Fubara rè pé ẹ ti kúrò nú ẹgbẹ́ PDP ẹ wá padà wá àráàyè ni àbátún mú ibi tán ní oṣù tó kọjá ibi tán ti sọ pé tí pàápàá jùlọ eléyìí tó jẹ́ chairman APC ní Rivers tó ti sọ wípé wọn defect wá sínú ẹgbẹ́ ẹ̀hún ẹjọ́ ta ló ń parọ́ nínú àwọn èèyàn Wike àti Fálànà àti Fubara ta ní ń parọ́ ní ìsìn torí ẹ̀ lẹ́sẹ̀ mọ̀ pé ó ní àwọn ará bíi bọ́ bẹ́jẹ̀ lẹ́nu wọ́n ní zobo làwọn mú o. Fálànà emphasize ó tẹ̀sán mọ́ ó mọ́numọ́ wípé òun ní right láti criticize the court of judgment for both Nigerians and international human rights law pé n tóun ṣe nìyẹn kí ẹjọ́ dẹ̀ sì wà nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ àwọn mẹ́tàdínlọ́gbọ̀n legislator pro Wike pé Wike ló máa jẹ̀bi kan agbára tí ń gun yẹn yóò gbé èèyàn tó bá mọ̀ ní Supreme Court kó lọ pé àwọn ẹjọ́ yẹn sì wà nílé ẹjọ́ pé ọ̀nà tán fẹ́ gbà sọ fáwọn wípé pro Wike ọmọ ilé ìgbìmọ̀ asòfin Rivers pé wọ́n tí defect sí APC tí gbogbo ẹ̀rí sì wà ńlẹ̀ gbogbo ayé ló sì rí ẹ̀rí yẹn lóòótọ́ èmi náà rí fídíò yẹn níbi tán ti gba flag tán ju flag sókè tí chairman wọn welcome wọn chairman APC tó welcome tó tún sọ pé òun ni chairman wọn òun welcome àwọn new. ó ní Wike àtọ̀gá rẹ̀ náà fẹ́ mọ̀ lo arúmọjẹ àti pé wọ́n mọ̀ yàn ní judiciary pé ṣùgbọ́n àwọn ò dúró sí wọn lọ́rùn báyìí àwọn ò wá wò bóyá Supreme Court náà wọ́n dájọ́ rí àbọ̀n ní dájọ́ rí. ó dá yá kó fẹ́ já sáré dé Kwara níbi tá a ti gbọ́ tán pé àwọn ajínigbé wọ́n jí gbogbo èrò inú ọkọ̀ lọ níjẹta ọjọ́ sátidé ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 19 oṣù kẹrin ní ariwo tún sọ ní òpópónà ọ̀bọ ayégúnlẹ̀ sí òsì ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara báwọn ajínigbé tún ṣe sọsẹ́ ní òpópónà náà o ibi tó bá ti ṣẹlẹ̀ náà ibẹ̀ náà ní tún ti máa ṣẹlẹ̀ wọ́n tiẹ̀ láwọn kan máa ṣẹlẹ̀ débi wípé ajínigbé ó mọ̀ díyàn gbèǹbì àwọn sójà tàbáwọn ọlọ́pàá wọ́n ní wọ́n sì máa
wọ́n máa ní road block níwájú. Wọ́n ní ọkọ̀ Sienna kan tó kó èrò láti ìlú Àbújá tó ń lọ sí Ọ̀fà ní àwọn ajínigbé náà ṣe ìkọlù sí o, gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ o. Ọ̀kan lára àwọn olùgbé ìlú Ọ̀bọ Ayégúnlẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Láyọ̀dé, ṣàlàyé pé àwọn ajínigbé náà kó àwọn àgbàlagbà tó wà nínú ọkọ̀ náà lọ, àmọ́ tí wọ́n fi àwọn ọmọdé sílẹ̀ o. Ó ní Ọ̀jájú ní sì kìlọ̀ wípé lérí abẹ yẹn wọ́n ń jiyàn gbé. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn fìjìláńtẹ́ gbogbo ibi tí Ọ̀jájú ní dárúkọ ní ìsìn, n ò rò pé wọ́n ti ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ débẹ̀ o. Mi ò rò pé wọ́n lo ọ̀rọ̀ ẹnu rẹ̀ o. Ẹni tó lọ tó bọ̀ tó gbọ́ àṣírí wọn níbi tá ti ń sọ gbogbo ibi táwọn ní ibùdó sí. Nínú ọ̀rọ̀ alága ìjọba ìbílẹ̀ Èkìtì Awẹ́lẹ́wà Ọláwálé Gabriel sọ pé inú ilé òun làwọn ọmọ kékeré mẹ́ta tí àwọn ajínigbé náà kó sùn mọ́júmọ́ ọjọ́ Àìkú. Awẹ́lẹ́wà ṣàlàyé pé bí ó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ orí àwọn ọmọ náà kéré, ó ní ọ̀kan lára wọn lè ṣàpèjúwe ilé wọn ní ìlú Ọ̀fà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn fìjìláńtẹ́ tó ti fi mọ́ àwọn ọlọ́pàá ti wọ inú igbó lọ láti ṣàwárí àti láti dóòlà àwọn èèyàn náà kúrò ní àkàtà àwọn ajínigbé tí wọ́n wà. Ní sọ fún apá ẹ̀sánwó, ó sọ pé àwọn gbìyànjú láti pe nọ́mbà bàbá rẹ̀ àmọ́ kò lọ. Ìkànnù àwọn ọmọ yẹn òwe yìí ló mú òun pe alága ìjọba ìbílẹ̀ Ọ̀fà tó jẹ́ akẹgbẹ́ òun láti bá òun lọ sí ilé tí ọmọ náà júwe. Ó ní bẹ́ẹ̀ ni àwọn ṣe rí àwọn ará ilé wọn bá sọ̀rọ̀ láti ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ fún wọn àti láti wá kó àwọn ọmọ náà ní àkàtà òun. Alága náà sọ pé alága ìjọba ìbílẹ̀ náà ti kó àwọn ọmọ òun lọ sọ́dọ̀ àwọn èèyàn wọn nígbà táwọn agbófinró ń tẹ̀síwájú láti ṣàwárí àwọn òbí wọn. Ó ṣàlàyé pé ọkùnrin 5 obìnrin 2 ló wà nínú ọkọ̀ ilé-iṣẹ́ akérò Olúmọ Express táwọn ajínigbé náà ṣe ìkọlù sí o. Ó tẹ̀síwájú pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ìṣẹ̀lẹ̀ ajínigbé yìí ń wáyé ní agbègbè náà, tí òun sì ti ṣèpàdé pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ Òkè Èrò tí àwọn jọ pààlà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ajínigbé náà ti sábà máa ń wáyé. Ó fi kún pé àwọn tún ti ránṣẹ́ sí iléeṣẹ́ ológun tó wà lágbègbè náà, mi sọ fún yín, iléeṣẹ́ ológun wà lágbègbè náà o, láti ran àwọn lọ́wọ́ láti fòpin sí ìṣẹ̀lẹ̀ ajínigbé níbẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde. Èjìrẹ́ Adéyẹmí sọ pé èèyàn 7 tó fi mọ́ awakọ̀ ló wà nínú ọkọ̀ tó ń lọ sí ìlú Ọ̀fà láti Àbújá náà káwọn ajínigbé tó ṣọṣẹ́. Ó ní nǹkan bí aago 6:30 ìrọ̀lẹ́ ọjọ́ àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Wọ́n ti fẹnu sí eléyìí o. Eléyìí lágbára. Ọlọ́run á jẹ́ kán ráwọn òbí wọn. Nigeria for you, Nigeria is a country. Ẹjá kò fẹ́ jẹ́ wá dọ́dọ̀ Pst Bakare. Gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ dàálẹ̀ ó ní agbára o. Kì í sàn nìkan ló sọ̀rọ̀ o. Kúkà náà sọ̀rọ̀, bàbá Kúkà bíṣọ̀bù àgbà náà sọ̀rọ̀ o. Wọ́n ti ẹ̀ sọ wọ́n ní sanfẹ́ máa fi ọmọ Nàìjíríà ṣe sacrificial lamb ni. Ẹran òrúbọ. Inú mi dùn sí ọ̀rọ̀ tán sọ yìí. Wọ́n sọ fẹ́ máa fi àwọn ọmọ Nàìjíríà sẹ́ran rúbọ ni, àbọ̀ wọ́n fẹ́ fi wọ́n rúbọ bí Jésù, pé bí ìgbà tó ọmọ Nàìjíríà wà lórí cross tán kan Jésù mọ́ orí àgbélébù, igi àgbélébù, pé kán mú ọmọ Nàìjíríà wálẹ̀. Ṣùgbọ́n tí wọ́n kò tí ìyẹn ò tóbi rárá. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bàbá, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ pásítọ̀ Túndé Bákàrè. Pásítọ̀ Túndé Bákàrè ní ààrẹ Tinubu ń ṣe bí Ọlọ́run, pé kó gbàgbára alẹ̀ pé kì í ṣe Ọlọ́run o. Kó gbàgbára alẹ̀ àwọn èèyàn kú pẹ́ẹ́pẹ́ẹ́. Bẹ́ẹ̀ náà ló ń wo Wike ràn bí Wike ṣe ń gunlẹ̀ gàlégàlé tó ń ṣe bí ọba, pé sọ́lọ́run ni. Bẹ́ẹ̀ náà ni àwọn rọba stamp wọ́n ti ẹ̀wà kò lè dùn lẹ́nu mi, ẹ jẹ́ á gbọ́ directly. Ibi tó dùn mọ́ mi jù níbi tán ti pe ààrẹ Tinubu wípé wọ́n ń ṣe ìjọba bíi ìjọba agbèrò bíi mọ́tò park. Mo ní àwọn èèyàn sì ti ń sọ̀rọ̀ sí wọn tẹ́lẹ̀ wípé wọ́n fi kó mọ̀jọ̀ pólú ọmọ gan náà fi ṣe kìíní rẹ̀. Ẹ bá ń tẹ̀sí ilé ẹgbẹ́, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ Túndé Bákàrè. Á wà á fọ́ sí wẹ́wẹ́ ní Yorùbá. At the center of this political banditry is the motor park brand of politics, nurtured by the old brigade politicians, and in recent times by President Bola Ahmed Tinubu. Mr. President,
It is through your influence that the Nigerian National Assembly has become a haven for legislative rascality. Mr. President, it's under your watch that the National Assembly has become an extension of the executive, grossly violating the principles of separation of powers and rubber stamping the whims and caprices of your office, all while singing the international anthem of sycophants. On your mandate we shall stand. Mr. President, thanks to your political machinations, Nigeria is now bedeviled by a captured National Assembly, the most ineffective in its checks and balances role since the start of the Fourth Republic. In 2006, the Fourth National Assembly had the audacity to reject the tenure exemption bid of a sitting president. In 2010, the Sixth National Assembly summoned the courage to stand against the power hijacking cabal and restore Nigeria to the path of constitutionality by invoking the doctrine of necessity. In 2011, the House of Representatives of the Seventh National Assembly had the courage to elect its leaders, as did the Senate of the Eighth National Assembly in 2015, defying executive interference. This National Assembly, the 10th, has by its unconstitutional endorsement of the President's abuse of powers proven to be the most spineless in our recent history. Through its actions and inactions, the National Assembly has in effect become the 48th member of the President's cabinet. While a cabinet minister by the name of Wike, is it Wike or Wike or Wake? While a cabinet minister has more or less become a third-time state governor in Rivers State, pampered by the indulgences of the President. Recent events have made it clear to Nigerians that at this assembly being placed in 2006, when the third-term agenda was proposed, our democracy would have since morphed into one of Africa's lamentable tales of sit-tight dictatorship. To the President of the Nigerian Senate, who has not heeded the call to subject himself to an unbiased investigation, to clear his name of the allegations leveled against him, and under whose leadership the National Assembly has become a carry-go legislature, hiding under the umbrella of technicalities and a dubious voice voting system, I leave you and your conscience with the words of Frederick Bessiert, former deputy of the French National Assembly. He said, and I quote, "When plunder becomes a way of life for a group of men in a society, over the course of time, they create for themselves a legal system that authorizes it and a moral code that glorifies it." To the President of the Federal Republic of Nigeria, under whose brand of politics the institution of legislative oversight is collapsing and our democracy is faced with an existential threat, I say, Mr. President, Nigeria is too delicate for this kind of politics. If this state capture was what you meant by Emilokan, it is an anticlimax that can only be counterproductive at the end. I urge you, Mr. President, to think deeply and reflect on these words. No man is wise enough, nor good enough to be trusted with unlimited power. Mr. President, please stop playing God. ẹ wo ẹ tí gbọ́n kankan ọ̀rọ̀ ṣe ń bọ̀ ní ẹsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní ẹ gbọ́ ọ̀rọ̀ tán sọ sí ẹni wípé sycophant anthem on your mandate wọ́n ti sọ wọ́n di gbẹ̀wù dání wọ́n sọ wọ́n dẹ̀dùn arinlẹ̀ àwọn náà tó wá ń sọ ń ta gbangba wájú kámẹ́rà yẹn àwọn senate pé wọ́n pa àwọn ní rubber stamp àwọn náà inú àwọn sì dùn láti rubber stamp pé káàrẹ Tinubu tó gbé ẹni àbádòfin déwájú àwọn lọ́wọ́n ó ti ṣe kí ni wọ́n ti lù lóǹtẹ̀. ọ̀rọ̀ jábọ̀ ẹjẹ́ agbọ́ síwájú sí wọ́n sọ ìyáláyà ọ̀rọ̀ àti bàbá ńlá bàbá ọ̀rọ̀ sáàrẹ Tinubu wọ́n sọ sí Wike wọ́n pe Wike ní wakekeeping ọ̀rọ̀ prophet sì rèé. náà ọmọ Nàìjíríà kan máa ń sọ pé káwọn ẹbí rẹ̀ mọ̀ tètè rè mọ́ múra wakekeeping rẹ̀ lẹ́mu ni ẹ mọ̀ sọ̀sọ́kúsọ wọ́n lọ́rọ̀ prophet mọ̀ ni. What we have seen since the beginning of the year is a descent into tyranny and a brazen abuse of power. Those entrusted with power appear determined to destabilize what is left of our political institutions and have committed themselves to obliterating the guardrails of constitutional governance. From the theater of the absurd, staged in Rivers State, with puppets on strings controlled by directors in Abuja, to the dance of shame performed by the National Assembly in their rush to suspend the Constitution and endorse through the back door
The usurpation of powers by President Bola Ahmed Tinubu from the Senate shameless bid to silence Senator Natasha Akpoti-Uduaghan for demanding that the President of the Nigerian Senate should uphold the moral standard required of that office to the uncouth outburst of an undistinguished senatorial misfit who tried in vain to silence the distinguished citizens attempting to testify on behalf of Senator Akpoti-Uduaghan. It is clear that our so-called leaders are determined to turn Nigeria into a mafia state. It has become obvious that our biggest problems in this nation are the occupiers of these institutions and executors of the Constitution. The quality of leadership in Nigeria has become so repugnant that citizens must declare a state of emergency on governance, demanding that every aspiring public office holder undergo rigorous psychiatric evaluation before seeking election. Pst Bakare eléyìí ò wá pọ̀ jù eléyìí pọ̀ o àwọn tí mò ń ṣe òfin Nàìjíríà lẹ́mọ̀ ń bá wílẹ̀ ń pè ń radical ẹ tún wá ní kánrè mọ́ ṣe àrùn àyẹ̀wò ọpọlọ fún wọn kan tó fi wọ́n sóyè wọ́n wá ní kí gbogbo ọmọ Nàìjíríà as a matter of alacrity ní pápápá wọ́n ní àwọn gan ló yẹ kán declare state of emergency wọ́n ní kọ́mọ̀dó dà rẹ̀ pé ààrẹ nìkan kọ́ ló lágbára láti declare state of emergency wọ́n ní kí ọmọ Nàìjíríà declare state of emergency lórí àwọn olórí wọn wọ́n ní wọ́n ti sọ Nàìjíríà di ìlú mafia ọ̀rọ̀ sì ń jábọ̀ àṣẹ ń tẹ̀lé kì í máa sọ̀rọ̀ lásán kì í máa ṣe kéèyàn tó lè gbójúgbóyà tá bá onílé tá bó lóko tá bá gbogbo àwọn olórí gbogbo arms of government àwọn lawmaker ń jọ bí ẹni pé wọ́n tabá judiciary náà ẹja wọn gbọ́bọ̀ wọ́n ló wọn ní tìjú àwọn àwọn tán ṣe wọ́n sì pọ̀ tó. Dear Nigerians, the events that unfolded on the floor of the Senate Committee on Ethics, Privileges and Public Petitions on Tuesday, May 25, 2025 are an apt and timely illustration of our leadership deficit. One of the former presidents, we happen to be friends. One day we were together, we were having some fun. And just pop the question. So, who is the more powerful out of the two of us? I said, me, of course. He said, no way. I said, I'm more powerful than you. He said, but I can declare a curfew. I said, nobody must be outside their homes from 6 p.m. to 6 a.m. So let me see how you will hold your evening services. I said, you are right, sir. But can you decree that the barren will become fruitful? Can you decree that the lame will walk? Can you decree that the blind will see? I said, I can go on my knees and decree that everyone who needs a miracle will get a miracle. And we both laughed. Power passes power. Kúrẹ́ káàbọ̀ padà o ọ̀rọ̀ eléyìí yóò dùn wọ́n gan ni o ṣùgbọ́n àti ìgbọ̀ kí ìjọba sọ nǹkan kan sí kí presidency sọ nǹkan kan bóyá tààrẹ Tinubu bá dé bóyá wọ́n jẹ́ kan gbọ́ bóyá wọ́n sì ní bú wọn gbọ́ àwọn òṣùgbọ́n ọ̀rọ̀ ìpọ̀ wọ́n sì ń sọ̀rọ̀ sí Wike náà ń sọ̀rọ̀ sí ilé ìgbìmọ̀ asòfin náà ń gbè sí Natasha lẹ́yìn náà ń sọ̀rọ̀ kò bá kún gbè sí ààrẹ Tinubu àti ìṣèjọba wọn ṣé yà wà á pọ̀ jù ni ṣé ọmọ Nàìjíríà ò jẹ ìyà ni wọ́n kàn ò mọ̀ wọ́n ti fi dúdú bo àwọn èèyàn lójú ẹ bá lọ Ghana ń bẹ̀ yẹn fún ọ̀sẹ̀ kan tó bá padà sí Nàìjíríà yóò mọ ìyà Nàìjíríà lára Ghana lásán ń bẹ̀ yẹn ẹjẹ́ àpò ń bẹ̀ jàre ẹjẹ́ àwa dọ́dọ̀ bàbá Adébáyọ̀ Ṣítù tó ti gbà kan jẹ́ mínísítà fún communication lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́ náà kẹhùn sí máìkì o wọ́n náà tírìtì El-Rufai dáadáa fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ politics wọ́n náà tírìtì El-Rufai dáadáa wọ́n ní El-Rufai sì dàbí ẹni tí ò lè fún wàrà ní ṣùgbọ́n tó lè dá wàrà nù wọ́n ní tàn bá mójútó wọ́n ní kì í ṣe pé bóyá El-Rufai lágbára àbí bóyá tàn bá ṣe bóyá APC ò ní rọ́nà lọ́wọ́ ní rárá wọ́n ní ṣùgbọ́n èèyàn máa ń fi ọ̀rọ̀ rora èèyàn wò ní wọ́n ní bọ́n ṣe ṣe fún El-Rufai wọ́n ní tán bá ṣe bẹ́ẹ̀ fáwọn àwọn ò ní láìkí ẹ̀ wọ́n ní wọ́n ba ojú El-Rufai jẹ́ wọ́n ní lẹ́yìn ìgbà tán sì ti gbìyànjú láti fi sí mínísítà tí wọ́n screen ẹ̀ through nígbà náà wọ́n ní ó yẹ kán wá fi sípò mi ìmúlẹ̀yìn lẹ́mọ̀ wàhálà tó báyìí ẹ̀yin lẹ́mọ̀ wọ́n nítorí El-Rufai gbìyànjú ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára side by side ti Sówùmí ẹni tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ fún Àtìkù tó náà sọ wípé adẹ́tẹ̀
tí ò lè fún wàrà tó lè dá wàrà nù òun ni El-Rufai o. Ẹ bá ń tẹ̀ sí, ẹ kọ́kọ́ tẹ̀ ti bàbá Adébáyọ̀ Ṣítù lẹ́yìn náà tá a bá gbọ́rọ̀ ẹnu wọn tán bá a bá lè ṣàtótónu sí a sì sí ká wá gbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Ṣẹ́gun Sówùmí náà ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Remember that while I was in office, I made effort to acquire 2 more satellites. I went to China, negotiated with the company manufacturing the satellite. They agreed to do 2 extra satellites for us at the cost of $550 million. And I went to China Exim Bank, negotiated, they agreed to pay for these 2 satellites. Well, some people in government blocked it. Who are these people? Well, unfortunately, some power people in our government. In the presidency or within the cabinet? In the presidency and within the cabinet. Who are these people? Well, I think there's no point going No, into our nation needs to, we need to call out people who are... It was blocked. You see, it was blocked. Well, maybe you did not, your proposals were not concrete, they were not watertight. They were, but you know, the kind of government we were running. It was blocked. Because, I mean, I understand that with this is actually very related to our own field here in the media, because the capacity of even the one satellite that we have, government is not even utilizing it. They don't, so because we do not even have... itself is patronizing foreign satellite companies, unfortunately. And we left the one that we... And we left it. It's unfortunate. So, I mean, and that and there are no policy to mandate, government agencies to use our own satellites. Issues we are discussing should be a wake-up call to the National Assembly. The satellite that we have when you were in office, and I imagine that is still what we have it's still there. Yeah, does it have the capacity to give us eyes on the ground at any point in time? But it has no... I mean, it's just like if you are a transport company and you are applying Lagos and Abuja, which sensible transporter will patronize you if you don't have an extra tire? I mean, that's just the analogy. No, but for the basic security work, could he have done, or does he have the capacity to do it? It would have done, but I have said it, no extra... No backup. No backup. But without backup, you can still run. Of course, yes. Yeah, so I'm saying that, does he have the capacity to aid military operations? Of course it has, if the military would trust in them. So the problem is the trust? There must be trust. So we have a tool, but we don't use it? No, we don't, unfortunately. You see, that's why El-Rufai has a special case. In the entire spectrum, political spectrum of APC, he's the only one who I am convinced has a good case, because I saw him as a leading figure in the pro-Tinubu, agenda agitation for the presidency. He did very well, and he was promised some, particular position. When that did not come, I expected that government would still bring him on board one way or the other. So to just leave him to, go to blazes, as it were, I don't think we have done well enough in handling his case. But apart from him, I don't see any other person who has any justification. So the Malamis of this world, I don't see what is special about him, particularly in relation to his contribution to the success of APC. He spent 8 years as an AG. He was in AG, 8 years. With all the power that he, had, with all the perquisites of office, with the fact that he had, he was one of the core people who had the tab on the President Muhammad Buhari at that time. So, if you have spent that much of time, 8 years, how many Nigerians do we have? We have more than 200 million Nigerians. How many people would have the opportunity of being in government for even a day? Yeah, and perhaps you have seen the video making the rounds on social media about the exit of Mr. Baba Ahmed, who is a political advisor to the president in the vice president office. And some of the things that he has said, he's a very strong voice within the northern political circle. In fact, he spoke for the northern leaders. And he has come out to say that they will not go with, there are those, in fact, the feelers are that within the northern circle, they think that they are asking President Tinubu not to run for 2027. There are those who are thinking that the north will not go with the present APC. Will they go with who? With which other APC will they go with? You want to ask? You don't think that options are on the table? Let me see. Baba Ahmed, number one, was never part of APC. By virtue of the fact that he was outspoken and he was never part of APC, and APC defeated his choice at that time for the presidency. So for one reason or the other, I believe some people within the presidency, encouraged that he be brought, to serve in the presidency, and he was brought. What has gone wrong to make him say that he's going to withdraw? Look at some of the things that he said. Although the video
that you're seeing, making the rounds that is showing right there on the screen, it spoke in Hausa language. But part of what he said is that no politician will come now and tell the Arawa to stand for him again until he tells us what he's going to do for us. We have 8 years of Buhari. Now this government is counting, and we're still lamenting. There are those who are the northern elites who feel that for the people of the north, that this government has simply left the people behind and concentrated, and the allegations are that this government has been nepotistic in his appointment. The records are there. And I know that a lot of northerners have very juicy appointments within the system. ọ̀rọ̀ náà lẹ́tí gbọ́ lẹ́nu bàbá Ṣítù yìí o, wọ́n sọ̀rọ̀ láti orí sátáláìtì Nàìjíríà ìyún ń fọ́ ní sí mi kò sí sátáláìtì tí ń wọ́ọ̀kì sátáláìtì ẹ já wa lọ sọ́dọ̀ Bàrà Ṣẹ́gun níbi tó náà ti sọ wípé kí ààrẹ Tinubu kán mọ́ fojú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ El-Rufai o. That anybody will be president of our Nigeria, especially him, and he'll be losing the allies that worked with him. Elections are very serious. They are tedious responsibility. You shouldn't be losing allies. I don't expect him to happily be losing his allies. And I don't want to just be, if I mention National, they will say National is this, National. But I don't expect the President of the Federal Republic of Nigeria to be unconscious as to what men contributed to that journey. I don't expect him to wait for those people who... Does it make him ungrateful? I don't know about grateful or not grateful. What I'm saying is that, look, if you're not a politician, so you have no idea of how tedious going around is and what kind of, how draining it is. But what does he need to fix this, to mend the fences? He says, look, listen, I'm not here to come and teach him how to run government. If he cannot run the government, he can resign. If he knows he can't get the job done, he can resign. He said he can do it. Yeah, if he can do it, let him do it. Does it look like he's not doing it? Well, the thing is that if the decibel in the country is very high, it is his duty to ensure that he can calm free nerves. And if the touch points where people are getting angry are even his own people. When Nasiru started out with a small complaint, I had an interview with you, and I said, you can take anybody you like for granted, but you cannot take a disruptor like Nasiru for granted. How can Nasiru be? You think Nasiru is happy trying to destroy a government he helped bring about? It can never be. That's not the reason they threat. But when you don't treat people well, when you make light of their efforts, what you do is that you tell them, okay, go and do whatever else you like. And whatever else you like in politics is to work as much as they can against you. And if you know what you're doing, you must be careful that the people that are sitting on your table eating fish and chips with you, or is there a malangbegri with you, are telling you all is well. All may not be that well. We go around, and we know that some people are respected. I can tell you for free. I can tell you for almost free. Nasiru may end up being the man in this country who will inherit that energy of Buhari after Buhari, because the people that we speak to around, they see him as, especially the northern, the far north, where those areas where Buhari used to get numbers. They're hopeful on Nasiru. I'm not kidding you, they are. In fact, Nasiru is beginning to inch over Kwankwaso. I always thought that maybe after Buhari, Kwankwaso will be the one in that space. But Nasiru is beginning to stay in that space now. I don't know how he does it. And that would be dangerous for Bola Tinubu. I don't know whether it's dangerous for Bola Tinubu. But if Bola Tinubu is a one-time president, how is that dangerous for him? Did you not give him the opportunity to serve? Are they not going to list his name among past presidents, even if he leaves now? There's nothing dangerous for him. Nobody has promised him a second term. God has not even promised him the next day in the morning, like he has not promised any one of us. I think people are too unduly sentimental about whether he will get a second term. I'm not interested in that. àwa gan ò ní interest nínú rẹ̀ àti nínú gbogbo yín olóṣèlú gbogbo yín ẹ kóra yín dà sọ́run gbogbo energy tẹ́ fi ń sọ̀rọ̀ gbogbo intelligence tẹ́ fi ń ganu sí máìkì ẹ fi gbára yín lẹ̀ kẹ́ ẹ jẹ́ àjọ wá òmìnira ń tó kùnú. ó lè ló mẹ́sẹ̀ ó lè tọ̀ kùrùkẹrẹ yín lórí àpáta sí ọ ìkan ògbé kan ẹ bá ń parí ẹ̀jà rè inú ń bí mi lọ́wọ́. ó dẹ̀ káàbọ̀ padà wà ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé bọ́mọdé bá mọ́wọ́ wẹ̀ yóò bá gbà jẹun fún tòní o bá yẹ bá pín kó kálukú kápẹ́ mọ́ bá fi tọ́tọ́rí àwọn olólùfẹ́ yín bá ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ bá yànnàná ibà sanwó-olé mi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ni mo ní pẹ́kọ̀rọ̀ ní mo ní pẹ́kọ̀rọ̀ ẹ lè pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ pé kí omi náà ní ibà ọ̀pá parada yín o àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yá ibà tíkú mi àtikú ṣé mo ti tíkú yẹn mi náà ní ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ayọ̀ mi kún èmi náà ní ibà kéde fún Yorùbá ní sàkáfà ọbẹ̀ níbẹ̀sù àtẹ́lẹsẹ̀ àmọ́ bẹ̀nà ẹ̀ ń bá ní amọ̀dìlà ní débà àtúpàdé lọ́la láti Ọlọ́run Èdùmàrè wọ́n jẹ́ kán gba òmìnira lọ́wọ́ rẹ o fi àwọn ilé ilẹ̀ o dàrúdàpọ̀ ti bọ́n àwọn rojútu ẹ̀ mọ́ o inú mi sì dùn
tí Pst Bakare tó jẹ́ pẹ́nu wọn náà láti gbọ́rọ̀ ẹ̀ wọ́n ti fi ẹnu wọn yẹn wọ́n ti fi yin Tinubu rí àwọn èèyàn wá ń pè ìpè wípé Pásítọ̀ Adébóyè àti bàbá Bishop ní Ọ̀tà wọ́n ní kẹ́yìn náà ganu sí Mike wọ́n ní tí gbogbo èèyàn bá lè ṣe báyìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́ẹ̀kan náà tí ìṣègbà Easter nìkan bó tiẹ̀ wá jẹ́gbà Easter náà wọ́n ní kí gbogbo wọn sọ̀rọ̀ kán sòtítọ́ ọ̀rọ̀ kán mọ̀mọ́ fi ìbẹ̀rù bójó pé bóyá àǹtí ìjọba ò sí fún wọn mo ní àṣẹ bàbá Adébóyè wà nú àwọn tí ń bẹ̀rù ìjọba ni wọ́n ní ṣùgbọ́n kan jáde kan sọ̀rọ̀ wọ́n sì sọ lọ́jọ́ sí wọ́n ní it will go a long way wọ́n nítorí àwọn tí ń jẹ̀yà wọ́n lọ́mọ ṣọ́ọ̀ṣì wọn náà wà lára àwọn ọmọ Nàìjíríà tí ń jẹ̀yà wọ́n ní so kàn náà ṣe bíi prophet ayé àtijọ́ tó jẹ́ wípé báwọn èèyàn ò bá ṣòṣèlú dáadáa wọ́n ṣe kí ni wọ́n pa àṣẹ nípa wòlíì la ṣe gba Ísírẹ́lì la nípa wòlíì náà ni Ísírẹ́lì ṣe fẹsẹ̀ kọ wípé bí Nàìjíríà bá kọ̀ káwọn wòlíì dìde wọ́n pàṣẹ kárí ọwọ́ Ọlọ́run láìpẹ́ láì jìnnà mo ní agbára ń bẹ bí ìtà àtijọ́ àwa la ò sin bàbá bí ìtà àtijọ́ mọ́ agbára ń bẹ bí ìtà àtijọ́ ṣùgbọ́n àwa la ò sin bàbá bí ìtà. wọ́n ń pe náà sọ̀kalẹ̀ ńgbà náà abẹ́rẹ́ rántí prophet Isaiah prophet Elisha àti Elijah Ezekiel ẹ máa dárúkọ owó wọ́n pe iná sọ̀kalẹ̀ Mósè la òkun pupa já ní òkun pupa tó ọmọ Nàìjíríà wá wáyé kí ló sàn prophet wa kí ló sìn án nǹkan sì ń bàjẹ́ sí i sì ń bàjẹ́ sí i ó sì ń dáa fáwọn sì ń bàjẹ́ sí i ó sì ń dáa fáwọn gbogbo ìyàsíre ìyà ò mọ denomination kò tí ẹ̀ mọ religion ìyà tí ń jẹ́ mùsùlùmí ní jẹ́ kìrìsìtẹ́nì ní ìjọ oníṣẹ̀ṣe ìyà náà yóò jẹ ọmọ àwọn tí ń lálàsẹ̀ pọ̀ ṣọ́ọ̀ṣì o wọ́n pọ̀ ṣọ́ọ̀ṣì náà wọ́n ṣe ń lọ bí àdúrà tó tán ń ṣe kínní wọ́n pọ̀ ṣọ́ọ̀ṣì o wọ́n ṣe ń gbọ́rọ̀ ó ti ẹ̀ jẹ́ pé prosperity ní gbogbo prison wọn lẹ́nu ọjọ́ mẹ́ta prosperity ni kò sí nǹkan mi nídìí èyí ẹ jẹ́ kán jáde o kán dá sí tó wà nílẹ̀ yìí o wọ́n máa ń dá sí politics o àwọn politicians sì máa ń lọ ọ̀dọ̀ wọn yóò sì dá ó wá sọ́dọ̀ mi lọ́jọ́ sí àbí kí ló wá dé tó ti dórí ìtẹ̀tán nísìn tó ń ṣe mọ̀nàmọ̀nà tó ń ṣe yẹn bí ọkà ntọ́lọ́ ń bá fẹ́ sọ fún ẹ bá wa sọ fún ọ níta gbangba kẹ́yìn náà sọ ti yín sí ọ̀tọ̀ lọ́rọ̀ èèyàn ọ̀tọ̀ lọ́rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bá lọ bá prophet bọ́ọ̀ bá béèrè lọ́wọ́ prophet dáadáa kó má yẹ pé yọ́ mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ fún ọlọ́rọ̀ Ọlọ́run o Ọlọ́run sọ pé àbí èmi ni mo sọ pé prophet tó bá déwájú ẹ̀ tó bá sọ fún ọ wípé èmi lèmi ń sọ báyìí fún ọ o kì í ṣe torí ńgbà míì náà Ọlọ́run ọmọ ọ̀nà ọ̀rọ̀ prophet tí ò ní sọ Ọlọ́run ló sọ tó yẹ pé fúnra rẹ̀ ni ó sọ tọ́lọ́run ó sì ọ̀nà rẹ̀ tí ó sì sọ di ọ̀rọ̀ rẹ̀ nídìí èyí á nídìí ọ̀rọ̀ yín ẹ mọ̀ wulẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run amọ̀ntọ́lọ́run ń sọ ọ̀rọ̀ yín la ní ìdí báyìí o kẹ́ wá jẹ́ kọ́lọ́run fi àṣẹ sí ẹ sọ fún Tinubu bí ò bá ṣe báyìí láàrin ọjọ́ mẹ́ta tí ò bá ṣe báyìí láàrin ọjọ́ méje pàápàá jùlọ ẹjọ́ ẹ bá a sọ fún un pé bí ọba náà sí Yorùbá nation kó tó kú òǹbẹ ẹ sọ tí ó ṣẹlẹ̀ sí àǹdóde yín o yóò dáa fún gbogbo wa o yóò yẹ wá kò ní yẹ ẹ lẹ́wọ̀ ẹ mọ́ búyàn kankan ń bí ọ àwa ìbúyàn ń bí ọ àìrí àgbàlagbà àfihàn ṣùgbọ́n àásọ̀ ń tá a fẹ́ fún wọn gẹ́gẹ́ bí bàbá sọmọ ọmọ máa ń pe bàbá rẹ̀ ṣàkíyèsí ńgbà ní ẹ̀yin àáfà ńláńlá náà tẹ wá ń bí òótọ́ ẹ̀yin náà ẹ ṣe kíákíá o kẹ́yìn náà sọ̀rọ̀ sókè ẹ sọ̀rọ̀ mo ti ẹ̀ láìka àwọn àáfà gidi ni o wọ́n sọ̀rọ̀ àwọn àìmọye àwọn tó sọ̀rọ̀ sáà rẹ̀ Tinubu ẹ sọ̀rọ̀ òkè ẹ̀yin babaláwo náà sì rèé àwọn bàbá wa àwíṣẹ́ gbogbo yín pátápátá ẹ̀yin náà ẹ sọ kọ̀ǹdíṣàn kan ẹ ti sọ fún ọmọ Nàìjíríà kan ní sùúrù tó ẹ ti bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ tó ẹ ní sùúrù nǹkan ó dà ẹ sọ tàwọn olórí náà fún wọn kínú ọmọ Nàìjíríà dùn sí yín pé ẹ̀yin àwọn lẹ́wà ẹ sì rántí pé tí ń sabọ́yadé gbogbo ọlọ́yà ní í ṣe o owó alájọ wà nù kí níye o yọ̀ọ̀dà fún gbogbo wa ìwọ̀nba tá a lè sọ láti sọ àìṣe pásítọ̀ àìṣe wòlíì àìṣe àáfà ṣùgbọ́n gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run fún lọ́rọ̀ sọ ìwọ̀nba tá a lè sọ náà láti sọ Ọlọ́run wà bá Adéládé yóò fàṣẹ sí òmìnira ò ní di ìnira mọ́ wa lọ́wọ́ o á gba òmìnira kò sí ní téèyàn kan ó ṣe sí I see tomorrow by God's grace ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún wa happy Easter once again love you ẹ bá a pín tó bá dénú yín
God bless you.